Olúwa gbà ẹ́. Abẹ́ fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run. Abẹ́ fún iṣẹ́ ògo ìwọ Jésù yìí nínú ayé ẹnì kankan. Ẹni mọ Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Àánú rẹ kó fọhùn. Àánú rẹ kó fọhùn. Olúwa jẹ́ ká àánú rẹ kó fọhùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí ayé ẹnì kankan. Olúwa jẹ́ ká àánú rẹ fọhùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí ayé ẹnì kankan. Àánú ńlá Ọlọ́run fọhùn jáde. Oore ọ̀fẹ́ Jésù ẹ fọhùn jáde. Lónìí bú jáde. Bú jáde bàbá. Járe ọ. Járe ọnú agbára ìwọ Jésù. Járe ọnú ògo rẹ. Járe ọnú ògo rẹ. Járe ọnú ògo rẹ. Járe ọnú ẹwà rẹ. Járe ọnú ọlá rẹ. Járe ọnú ògo rẹ. Járe ọnú ògo rẹ bàbá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Children of God, let's start thanking Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ tó fún wa. Let's thank Him for the grace given to us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá. Let's thank God for this opportunity. Fún àǹfààní ńlá tá a rí gbà níwájú For this rẹ̀. great opportunity we have received from Him. Fún wa agbára tó fi kan ayé wa gbogbo. For the powerful one He has used to touch our hands. Fún ìṣẹ́gun rẹ̀ lórí ayé wa For sẹ́. the victory life He has used to touch our life. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run He wants yìí. us to lift up our voice. Fún orin ńlá tó ṣe. For that great thing He has done. Orin ńlá tó ṣe ní gbogbo ọ̀nà fún wa. For the great thing He has done in every ramifications of Bẹ́ẹ̀ ká life. dúpẹ́ lọ́wọ́ Jésù I yìí. want us to thank this God Fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. for His wondrous work. Fún àǹfààní agbára rẹ̀ lórí ayé The wa. opportunity over our life. Pé Jésù ṣe o. That Jesus, thank you Fún ohun tó ń ṣe lónìí. for what you are doing, Fún ohun tó wà tún ṣe for what you are going to do nínú ayé wa sẹ́. in our life. Ẹ pé ó lànà ìyanu. We thank you because you are going to make a Ẹ pé way. ó fọwọ́ agbára rẹ̀ hàn. We thank you because you are going to touch us with your Ẹ pé hands. ó ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. For you are going to perform wonders. Ẹ pé ó dojú ti ọ̀tá. For you are going to put enemy to shame. Ẹ pé ó sì mú ẹ̀gàn ayé wa kúrò. For you are going to put away the good of Ẹ ká our dúpẹ́ life. fún ọ̀rọ̀ rẹ̀ tí ó wá sí ìmúṣẹ. For His word that is going to come to fulfillment in our Lórí life. ayé wa lónìí. Over our life today. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tí ó wá sí ìmúṣẹ. For His word that will come to accomplishment in our Lórí life. ọ̀nà wa lónìí. In our journey today. Ọba tí ó nawọ́ agbára rẹ̀ One jáde. who is going to stretch forth His hands. Ẹ ká over dúpẹ́ our lọ́wọ́ life. Jésù yìí. Let's thank this God. Pé Jésù ṣe o. That Jesus, thank you. Jésù ṣe o. That Jesus, thank you. Jésù ṣe o. That Jesus, thank you. Fún àǹfààní ògo rẹ̀. For the your great glorious, Fún àǹfààní ògo rẹ̀. for your great glorious opportunity Nínú ayé ẹnìkankan. in our life, Lórí ilé ẹnìkankan. over our household, Nínú ẹbí ẹnìkankan. over our family. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀ tó pọ̀. Let's thank Him for His protection. His protection Lórí ayé wa sẹ́. over our life, Lórí ọ̀nà wa sẹ́. over our journey, Lórí ayé ọmọ wa sẹ́. over the life of our Bẹ́ẹ̀ ká children. bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Let's Ọlọ́run start yìí. thanking God. Pé Jésù mà ṣe. That Jesus, thank you. Olúwo ṣeun. That God, thank you. Olúwo ṣeun. That Lord, thank you. Olúwo ṣeun. That Lord, thank you. Olúwo ṣeun. Thank you. Ọlọ́run mo yìn ọ́. Lord, thank Fún ohun you tó ń ṣe inú ayé for what mi. you are doing in my life. Olúwa mo gbé ọ ga. Lord, I thank you Fún ohun tó ń ṣe inú ayé for ọmọ what you mi. are doing in the life of my child. Olúwa mo gbé ọ ga. Lord, I thank you Fún ohun tó ń ṣe inú iṣẹ́ mi. for what you're going to do in my life. Olúwa mo gbé ọ ga. Lord, I thank you Fún ohun tí wàá ṣe for lọ́wọ́lọ́wọ́. what you're going to do right Olúwa now. mo gbé ọ ga. Lord, I thank you Fún àrà tó fàyè mi for the dá. wonders you're going to perform. Olúwa mo gbé ọ ga. Lord, I thank you Fún àrà tó fàyè ọmọ mi for the dá. wonders you're going to perform in the life of Olúwa mo my gbé child. ọ ga. Lord, I thank Fún you iṣẹ́ rẹ ní gbogbo for your ọ̀nà. work in every way. Olúwa mo gbé ọ ga. Lord, I thank you Fún iṣẹ́ agbára rẹ. for your powerful work, Fún iṣẹ́ ògo rẹ. for your glorious work, Fún iṣẹ́ ẹwà rẹ. for your beautiful work Lórí ayé mi. over my life, Lórí ayé ọmọ over the life gbogbo. of my child, Lórí ẹbí. over the family, Lórí ara. over my Mo labor. fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù I want yìí. to thank God. Pé Jésù ṣe o. That Jesus, thank you. Jésù mo yàn That ọ́. Jesus, thank you. Pé kó wàá tún ṣe ohun For ọ̀tún you are ayé going mi to do lónìí. great things in my life Torí pé today o ti again. pèsè ìyanu Because you have lẹ́lẹ̀ already made the fún provision ayé mi. for my life. Torí mo ti mọ̀ pé wàá náwó agbára Because I jáde. know you are going to stretch for Pé your kó wàá náwó word. ògo jáde. You are going to stretch for your Sórí glorious ayé hands mi over lónìí. my life. Jésù ṣe. Now just Ọlọ́run bẹ̀rẹ̀ let's sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run children yìí. of God. Ìwé kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ Let's start thanking fún God for àǹfààní that. tó rí gbà. For the opportunity we Dúpẹ́ have fún oore received. ọ̀fẹ́ Let's thank Him èyí tó wá ayé rẹ rí. for the search for your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ For the grace tó wá ayé rẹ rí. that search for your life. Dúpẹ́ fún oore For ọ̀fẹ́ the grace èyí tó wá ayé ọmọ rẹ that rí. search for the life of your child. Oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà. For the life in every way Èyí tó wá wa rí. that has searched for Oore you. ọ̀fẹ́ ìgbàlà ọkàn. For the grace
of redemption. of redemption. Oore ọ̀fẹ́ ìgbàlá ọkàn For the grace of redemption tó fi gbà wá. that is as used to save Èyí us. tó fi tú wa sílẹ̀ That is used to deliver us lọ́wọ́ ogun gbogbo. from every battle Bẹ́ẹ̀ of kó life. dúpẹ́ lọ́wọ́ I Jésù want yìí. to thank God. Jésù o ṣé o. That God thank you. Jésù o ṣé o. God thank you. Jésù o ṣé o. God thank you. Jésù o ṣé o. God thank you. Jésù mo yìn ọ́. God thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank this God like Jésù mo yìn ọ́. that. Thank this God like Olúwa mo gbé ọ ga. God, I exalt you. Olúwa mo gbé ọ ga. God, I exalt you. Olúwa mo gbé ọ ga. God, I exalt you. Fún àrà ńlá. For your work, Fún àrà ńlá. for your wonders. Wọ́n fún àrà ńlá. For your wonders Èyí tí wàá tún dá that you lónìí are going to do today nínú again ayé mi. in my life, Nínú ayé àwọn ọmọ in mi. the life of my child, Ní ọ̀nà mi gbogbo. in my journey, Nínú iṣẹ́ mi. in my work. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank this God like that. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank this Jesus like Mo fẹ́ that. kó yìn Ọlọ́run. I want to exalt Mo God fẹ́ kó like that. gbé Ọlọ́run I ga. want to exalt Jesus Mo like fẹ́ kó that. gbé I Ọlọ́run want ga. to exalt God. Mo fẹ́ kó gbé Ọlọ́run I ga. want you to exalt God. Kábíyèsí o ṣé o. Thank you, Jesus. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Bàbá. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Bàbá mímọ́ o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Bàbá ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Mo fẹ́ kó bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run want bẹ́ẹ̀. to stand thanking this God like that. Bàbá kábíyèsí rẹ Olúwa. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ́búra. Ìyá Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa. Ọba tó gbọ́ àdúrà. Ìyá ìyá Ọlọ́run wa. Ọba tó ògo yẹ Ọlọ́run wa. Ìyá
Facebook went off. I can see why. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. There might be no. I don't know why. The internet. Let's see. Ẹ ká orúkọ Jésù sẹ́. Let's call the name of Jesus. Olúwa mo ti dé sọ́dọ̀ rẹ lónìí. Lord, I have come unto you today. Ẹ fàánú gba ayé mi. Let your mercy receive my life today. Ẹ má ṣe ro tẹ̀ṣẹ̀ mi bàbá. Do not think of my sin. Ẹ má ṣe ro tẹ̀ṣẹ̀ mi bàbá. Do not think of my sin, Father. Ẹ fàánú gba ayé mi tọmọtọmọ. Use your mercy for my life today. Ẹ fàánú wá ayé mi rí. Let your mercy search for my life today. Ẹ fàánú wá ọ̀nà mi ríṣẹ́. Let your mercy search for my journey today. Ayé mi jó gba àánú ńlá. Let my life receive mercy today. Ayé mi jó gba àánú ńlá. Let my life receive great mercy today. Ayé mi jó gba àánú Let ńlá. my life receive great mercy today. Ayé mi jó ra àánú gbà. Let my life receive mercy Ẹ today. kó porúkọ I want Jésù. you to call the name of Jesus. Olúwa fi àánú gbà mí. Father, use your mercy today for me. Olúwa fi àánú gbà mí. Use your mercy to save me today. Ẹ porúkọ Jésù Call the dáadáa. name of Jesus very well. Ogun ọ̀run fi àánú gba ayé mi lọ́wọ́lọ́wọ́. Heaven, use your mercy to save my life today. Olúwa fi àánú gba ayé Let mi. your mercy save my life Ẹ today. kó porúkọ Jésù sẹ́. Call the name of Jesus. Ẹ jẹ́ ra àánú gbà. Let me receive mercy today. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Ẹ jẹ́ kí ayé mi gba Let àánú my ńlá. life receive mercy. Ẹ jẹ́ kí ayé àwọn ọmọ mi kó rí àánú Let gbà. my child receive mercy. Ìwọ orí mi gba àánú. My head receives mercy. Olúwa fi àánú gbà mí. Life receives mercy. Olúwa fi àánú gba ayé mi. Use your mercy to save my life. Porúkọ Jésù dáadáa. In the name of Jesus. Ẹ ṣàánú fún mi sẹ́. Have mercy on me. Nínú àdúrà eléyìí. In this prayer. Nínú àdúrà eléyìí. In this prayer. Ẹ jẹ́ ra àánú gbà. Let me receive mercy. Nínú àdúrà In eléyìí. this prayer. Ẹ jẹ́ ayé mi ra àánú Let gbà. my life receive mercy. Nínú àdúrà In this eléyìí. prayer. Ẹ jẹ́ kó ayé ọmọ mi ra àánú Let the gbà. life of my child receive mercy. Porúkọ In Jésù. the name of Jesus. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy on me. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy on me. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy on me. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy on me. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy on me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ṣé àwọn Facebook ṣe gbọ́ mi ní ọdún náà? Praise the Lord. Hallelujah. Because I don't want to cut it off and cut it off already because I see something happening. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Olúwa ṣàánú fún ayé mi. Lord, have mercy over my life. Olúwa ṣàánú fún ayé ọmọ mi Have gbogbo. mercy over my child. Ìpín mi gba àánú. My receives mercy destiny. Ìpín mi gba àánú. My destiny receives mercy. Ìwọ orí mi rà àánú gbà. My head receives mercy. Láwùjọ àwọn èèyàn ṣe tèmi fún mi bàbá. Amongst people, Father, do my own. Láwùjọ àwọn èèyàn ṣe tèmi bàbá. Among different people, Father, do my own. Láwùjọ àwọn èèyàn lórúkọ Jésù ṣe tèmi bàbá. Among different people, Father, do my own. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù láwùjọ àwọn èèyàn. I want you to call the name of Jesus among Olúwa people. ṣe tèmi fún mi. Lord, have mercy on me. Porúkọ Jésù kọ́lọ́run kó dẹ lóhùn. Lord, have mercy on me. Porúkọ Jésù kọ́lọ́run kó dẹ Call the lóhùn. name of Jesus, I God should answer you. Porúkọ Jésù kólúwa kó dẹ Call lóhùn. the name of Jesus to answer you. Ayé mi rà àánú gbà. My life receives mercy. Ayé mi rà àánú My gbà. life receives mercy. Ayé ọmọ mi rà àánú The gbà. life of my child receives mercy. Porúkọ Jésù iṣẹ́ mi rà àánú gbà. My job receives Ọ̀nà mi mercy. rà àánú gbà. My journey receives mercy. Porúkọ Jésù ayé mi kó rà àánú gbà. Call the name of Jesus, my life receives mercy. Porúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Olúwa fàánú gbà mí. Lord, use your mercy to save me. Olúwa fàánú gbà mí. Use your mercy to save me. Olúwa fàánú gbà mí. Use your mercy to save me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká ṣe báyìí. Okay, YouTube ṣe let the YouTube post stay. Ẹ má bínú bóyá kàtẹ̀ṣẹ̀ mú gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀. Praise the Lord. Hallelujah. Ẹ má bínú. I think those except those on showers of blessing may ní pa. But YouTube, let me leave that open. I will just switch. Okay. Ẹ jẹ́ kí n rà àánú gbà. Let me receive mercy. Olúwa jẹ́ n rà àánú gbà. Let me receive mercy. Olúwa jẹ́ n rà àánú gbà. Let me receive mercy. Olúwa jẹ́ n rà àánú gbà. Let me receive mercy. Olúwa jẹ́ n rà àánú láàrẹ gbà. Receive mercy. Olúwa jẹ́ n rà àánú láàrẹ gbà. Receive your mercy. Olúwa jẹ́ n rà àánú láàrẹ gbà. Let me receive mercy. Olúwa jẹ́ n rà àánú láàrẹ gbà. Receive your great mercy. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù I dáadáa. want you to call the name of Jesus. Olúwa jẹ́ n rà àánú gbà. Let me receive mercy. Àánú wọnú ayé mi wá. Mercy enters my life. Àánú wọnú iṣẹ́ mi wá. Enter my journey. Àánú wọnú ilé mi wá. Mercy enter my life. Porúkọ Jésù dáadáa. Call the name of Jesus very Àánú well. tọ ọ̀nà mi wá lónìí. Mercy charge for my life today. Àánú tọ ọ̀nà mi wá Mercy lónìí. charge for my life today.
àánú tọ ọ̀nà mi wá Let me lónìí. search for my life today. Ẹ pe orúkọ Jésù Call dáadáa. the name of Jesus very well. Olúwa fàánú gba ayé mi. Use your mercy to save Gbogbo my ibi tó life. kù sí wárí fún mi. Wherever it is left, Father, search Gbogbo for ibi it tó for me. kù sí wárí fún mi. Everywhere that is left, Father, search for it Gbogbo for ibi me. tó kù sí wárí fún mi. Everywhere that is left, Father, receive it Gbogbo for ibi me. tó kù sí wárí fún mi. Father, receive it for me. Gbogbo ibi tó kù sí wárí fún mi. Wherever it's left, Father, receive it Orúkọ for me. Jésù, gbogbo ibi tó kù sí wárí fún mi. Where it's left, Father, search it for me. Gbogbo ibi tó kù sínú ayé mi wárí. Where it's left, Father, search it for Gbogbo ibi me. tó kù sínú ayé ọmọ mi Where wárí. it's left to my life, Father, search it for me. Ask the Lord to locate the blessing for you. Gbogbo ibi tó kù sí Olúwa wárí. Everywhere that is left, Gbogbo Father, ibi left tó it kù for sí me. ọ̀nà mi Olúwa wárí. Everywhere that is left, Father, locate it for Orúkọ me. Jésù dáadáa. Call the name of Jesus very Olúwa well. wárí fún mi. Father, search it for me. Wá ayé mi rí fún Search mi. for my life for me. Wá ayé mi rí fún Search mi. for my life for me. Wá ayé mi rí fún mi. Search for my life for me. Wá ayé mi rí fún mi. Search for my life for me. Wá ayé mi rí Search fún for mi. my life for me. Wá ayé mi rí Search fún for mi. my life for me. Wá ayé ọmọ mi rí Search fún for mi. my life for me. Wá ọ̀nà mi rí fún Search mi. for my journey for me. Wá ògo mi rí Search fún for mi. my glory for me. Wá ẹwà mi rí fún Search mi. for my beauty for me. Wá iṣẹ́ mi fún mi. Search for my life for Wá me. ilé mi fún mi. Search for my life for me. Orúkọ Jésù Call the dáadáa. name of Jesus very Olúwa well. wárí fún mi. Search for it for me. Olúwa wárí fún Search mi. for it for me. Láwùjọ èèyàn wárí. Among people, search it for me. Láwùjọ èèyàn wárí. Among people, search it for me. Láwùjọ èèyàn wárí. Among people, search it for me. Láwùjọ èèyàn wárí. Among people, search it for me. Olúwa wárí. Father, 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 search it for me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristì. Olúwa wá. Amen. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus very well. Ẹ sọ fún Jésù. Ọwọ́ alágbára tó wà ní ayé mi Every lónìí. powerful one that is disturbing my life today. Ọwọ́ alágbára tó wà ní ayé mi Every lónìí. powerful life in my life today. Olúwa mú kúrò. Father, take it away. Olúwa mú kúrò. Take it away. Ọwọ́ alágbára tó wà ní ayé mi Every lónìí. powerful one in my life today. Ọwọ́ alágbára tó ń bẹ ní ọ̀nà mi Every lónìí. powerful life in my journey today. Olúwa mú kúrò. Father, take it away. Jésù mú ọwọ́ alágbára kúrò Jesus, lórí take ọ̀rọ̀ it mi. away from my life. Ọwọ́ alágbára tí ń yọ mí lẹ́nu. Every powerful life disturbing me. The hand of the strong man. Èyí tó ń yọ ẹ́ lẹ́nu. That is disturbing me. Lórúkọ Jésù k'Olúwa kó mú kúrò. Father, take it away. Ọwọ́ alágbára tó ń yọ mí lẹ́nu. Olúwa Every mú strange or kúrò. careful one disturbing my life. Ọwọ́ alágbára tí ń dààmú mi mú Every kúrò. powerful life disturbing my life. Ọwọ́ alágbára tí ń dààmú ayé mi mú kúrò. Every powerful life disturbing my Orúkọ life. Jésù dáadáa. Ọwọ́ alágbára tí ń yọ mí lẹ́nu. Olúwa Every mú powerful kúrò. life disturbing my life. Olúwa fún mi ní ìṣẹ́gun. Father, give me victory. Lọ́wọ́ alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Over powerful man disturbing my life. Ọwọ́ alágbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu. Over powerful man disturbing my life. Lọ́wọ́ alágbára tí ń yọ ayé ọmọ mi lẹ́nu. Over powerful life disturbing Ẹ the fún life mi ní of my child. ìṣẹ́gun ní ọdún yìí. Give me victory today. Ẹ fún mi ní ìṣẹ́gun ní gbogbo Give ọ̀nà. me victory in every way. Ó yá pe orúkọ Jésù Call dáadáa. the name of Jesus very Kí ayé well. yín kó gba ìṣẹ́gun. To my life to receive Kí ọ̀nà victory. yín kó gba ìṣẹ́gun. My journey to receive Lọ́wọ́ victory. alágbára tí ń dààmú ayé Over the ẹni. powerful man disturbing me. Lọ́wọ́ alágbára tí ń pọ́n ayé ẹni lójú. Over the powerful life disturbing me. Lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ ayé ẹni. Over the powerful man Bẹ́ẹ̀ kó pe disturbing me. orúkọ Jésù. Call the name of Jesus. Lọ́wọ́ alágbára tí ń dààmú ayé mi. Call the name of Jesus. Very well. Olúwa fún mi ní ìṣẹ́gun. Give me victory. Ìwà ayé mi gbà á. My life, Ìṣẹ́gun ní jẹ́ bẹ́ẹ̀. receive victory. Ayé ọmọ mi gbà á. The life of my child, Ìṣẹ́gun ní jẹ́ bẹ́ẹ̀. give me victory. Lọ́wọ́ alágbára tí ń dààmú ayé Over mi. powerful man, Forúkọ Jésù. call the name of Jesus. Forúkọ Call Jésù. the name of Ó Jesus. dá kó o ní ìṣẹ́gun. You are off for Ó dá ká ayé rẹ kó ní ìṣẹ́gun. some good for your life. to Ó have dá victory. kí ayé ọmọ rẹ kó ní Good for ìṣẹ́gun. the life of your child. to Lọ́wọ́ have alágbára victory. tí ń dààmú ayé Over ẹni. the powerful man disturbing Lọ́wọ́ me. alágbára tí ń gbé ayé ẹni Over the ṣánlẹ̀. powerful man disturbing me. Lọ́wọ́ alágbára tí ń gbé ayé ẹni Over ṣánlẹ̀. powerful man disturbing Ayé me. mi ní ìṣẹ́gun My life lónìí. have victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life have victory today. Ayé mi ní My life ìṣẹ́gun. have victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life have victory today. Ayé mi ní ìṣẹ́gun. My life have victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life have victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life get victory today. Ayé ọmọ mi ní The ìṣẹ́gun. life of my child get victory today. Ayé mi ní ìṣẹ́gun. My life have victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life get victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life get victory today. Ayé mi ní My ìṣẹ́gun. life get victory Gba today. ìṣẹ́gun lónìí. Receive victory today. Gba ìṣẹ́gun lónìí. Receive victory today. Gba ìṣẹ́gun lónìí. Receive victory Rí today. ìṣẹ́gun gbà. Receive victory Rí today. ìṣẹ́gun gbà. Get victory Rí today. ìṣẹ́gun gbà. Get victory today. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristì. Olúwa wa. Amen. Ẹ ní bínú ni. Hallelujah. Amen. Mo rò pé Facebook yìí kò ẹ jẹ́ ká try lẹ́ẹ̀kan sí bóyá a ṣe dáadáa. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Come on. Praise the Lord. Hallelujah. Technical issue. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. Praise the Lord. Hallelujah. I hope those on Facebook, you can hear me now. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. And I've told all the secret that we need to do. Like when something is not working, let's go to other place well, anyone that want to give a testimony or his testimony today, call me on Facebook.
Don't worry. Don't call me directly. Hallelujah. Don't call me. You can call me on Facebook. Okay. If you have any testimony or you text it, how can I say that? Let's call the name of Jesus. Father, Father, stretch forth your hands today. My life receive wonders that you are looking for. Give me my victory today. Let my miracle touch me today. Let my miracle reach me today. Let my miracle reach my life today. I must not be put to shame among people. I must not be put to shame over my children. I must not be put to shame over my children. Give me my victory. Let my life receive that miracle. Have mercy on me. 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 Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore èmi. Ó yá. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọwọ́ rẹ̀ dà. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ó yá. Gbé mi ṣe kòǹgẹ́ olóore mi. Ọlọ́run mi ò tinútinú ni kó ràn mí lọ́wọ́ bàbá o. Alágbára gíga o. Alágbára gíga o. Bàbá ńlá. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore. Ó yá o. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore. Olórí ayé rẹ o. Ó dìde kó wá orí. Olórí ayé ọmọ rẹ o. Ó dìde kó wá rí láyé. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore. Ó yá o. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́ láyé. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore mi. Olórí ayé rẹ dà. Ó dìde kó wọ orí láyé. Olóore ayé rẹ dà. Ó dìde kó wọ ọmọ ẹ rí. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́ bàbá. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore. Ó yá o. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́ bàbá. Gbé mi ṣe kòǹgẹ́ olóore mi. Ọlọ́run mi tinútinú ni kó ràn ayé mi lọ́wọ́. Ẹlẹ́dàá mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore. Ó yá. Ọlọ́run mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòǹgẹ́ olóore mi. Ìgbàyà mi Olódùmarè, yáyé mi dùn bí oyin. Ọwọ́ rẹ̀ dà. Ó dìnnà kí ìgbà kó yáyé rẹ̀ ni. Ó dìnnà kí ìgbà kó yáyé ọmọ rẹ̀ ni. Ó dìnnà kí ìgbà kó yẹ ọsẹ. Ògbúdọ̀ gbé ayé nú ìyànú ẹ̀gàn. Ojú ògbúdọ̀ tì ọ́. Ó dìnnà kí Ọlọ́run kó fa ayé rẹ̀ dìde. Àkókò ìyanu rẹ tó. Gbogbo àkókò àṣeyọrí tó ti dúró dè. Ó yá fi gbà yá mi Olódùmarè. Yáyé mi dùn bí oyin.
dùn tóyin lọ ayé mi dùn bí oyin ó dùn tóyin lọ sẹ́ lórí ọmọ rẹ ni ó nà kí ìgbà kó yá ayé rẹ o ayé mi dùn bí oyin ó dìnà kí ìgbà kó yá ọmọ rẹ sẹ́ ó mà parí ó ṣẹlẹ̀ ó nà kí ayọ̀ kó wọlé tọ̀ wá ayé mi dùn ó nà kí ìyanu rẹ kó pọ̀ lójú ọdún yìí. Ìgbà yẹn ní Olódùmarè. Lọ́wọ́ agbára rẹ̀ sínú ayé mi. Lọ́wọ́ agbára rẹ̀ sínú iṣẹ́ mi. Lọ́wọ́ agbára rẹ̀ sórí ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀, ó ṣe mí lóore. Lọ́wọ́ agbára rẹ̀ bóyá náà. Lọ́wọ́ agbára rẹ̀ sórí iṣẹ́ mi. Bóyá lọ́wọ́ agbára rẹ̀ sínú ilé mi o. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀, ó ṣe mí lóore. Bóyá náà wọ agbára ò jáde ò bàbá. Ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ ògo, ọwọ́ ìtúsílẹ̀. Bóyá ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó sàn ní Kálífárì bàbá. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀. Ó yá yá. Ẹ̀jẹ̀ tó sàn ní Kálífárì bàbá mi. Olúwa, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ o bàbá. Kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó sàn ní Kálífárì bàbá mi. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ẹ̀jọ̀ dákun tán o bàbá. Kó wá tú mi sílẹ̀. Òyà òyà. Someone should call the name of Jesus where you are. Olúwa mú ayé mi jáde kúrò nínú ẹ̀gún. Father, take my life from. Mú ìpín mi kúrò nínú ẹrọ̀fọ̀. Take my life away from mud. Mú ayé mi jáde kúrò nínú ẹ̀gún. Take my life away from. Mú ìpín mi kúrò nínú ẹrọ̀fọ̀. Move my life away from mud. Ó yá pé orúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Olúwa mú ayé mi kúrò nínú ẹ̀gún. Father, take my life away from. Mú ìpín mi kúrò nínú ẹrọ̀fọ̀. Ó yá pé orúkọ Jésù dáadáa. Ó yá kí Olúwa kó mú ayé rẹ kúrò nínú ẹ̀gún. Ikapakusototori ketelebo. From the tongues of life. Ikabarusotoko. From the mud of life. Father Jehovah God, bring my life out. From the tongues of life. Ikabarusanto prandalebo kushandalebo. From the mud of life. Ẹ mú ayé mi jáde.
I want to come out of it. Nínú ẹ̀gún, nínú ẹ̀rọ̀fọ̀, in that mud, in that filthiness. Ẹ jẹ́ ayé mi jáde. Somebody pray. Ẹ mú ìpín mi jáde. Ní orúkọ Jésù. Li parusonto brandelebo. Li prando sunteribu kaba. Ẹ mú ayé mi jáde kúrò nínú ẹ̀gún. Ikaparusate yabo. Ẹ mú ayé mi kúrò nínú ẹ̀rọ̀fọ̀. Ikaparusate lebo. In Jesus' name. We pray. Amen. Sometimes when we say it, about pé ayé ẹnìkan wà ní ọ̀rọ̀fọ̀. If you say someone's life is in mud, ó lè máa gbé Aso Rock o. you may be living in Aso Rock. Ó lè máa gbé Aso Rock. You may be living in Aso Àwọn Rock. pé kí ni pastor yẹn sọ. You will say that what is that pastor saying? Àbó nǹkan nìkan lọ mú jáde rẹ̀. Or he himself to be taken away from it. Praise the Lord. Hallelujah. Ó lè pé ohun tó ń ṣẹlẹ̀ nú ẹ̀mí nìyẹn. That is what is happening in the spirit. Gbà míì olúfẹ́lẹ́ pé ká máa gbàdúrà kọ́lọ́run kó ṣí wa lójú. That is why sometimes it's good for you to open your eyes. The Lord Jehovah God to open our spiritual eyes. Láti ṣí ojú ẹ̀mí wa. So that God will open your spiritual eyes. Gbà míì tó ló wá bá ṣí ọ lójú. That's why sometimes you see yourself ẹlòmíì máa ń bá rẹ̀ ní primary school padà. That is why sometimes you meet yourself in a lower version of your life to be. That you're in elementary or primary school. Olùẹ̀bá rẹ̀ ń bẹ̀ níbi tó ti wà ẹ́ tẹ́lẹ̀. You will meet yourself where you were to before. Tàbí ilé tó ti gbé jẹ́ pé ìyá Or ti the jẹ́ wọ́n house pa ń bẹ̀. you have left Ibi before. ilé tó ti gbé tó ti jìyà bẹ́ẹ̀ ní mọ̀ kù. Where you have left before. Pé o ṣì ń gbé bẹ̀. And you are still living there. It's just telling you where the position where ibi tó téèyàn wà nìyẹn. It's telling you where your life is. Sometimes you may be dreaming that God want to give you a message. I know that. Gbà mí èèyàn lè lálàá tẹ́ pé message lọ́wọ́ ó lè fún èèyàn láti mọ̀. Because àlá èèyàn ní ìdòye Ọlọ́run. You need God's wisdom to interpret dreams sometimes. Ṣùgbọ́n tó bá ti di pé èèyàn ń bá rẹ̀ ń bẹ̀. But wherever you start meeting yourself Ẹ kó ń there, ṣiṣẹ́ kò ríṣẹ́ yẹn ṣe. or you are working and you are not be able to deliver, Tàbí ó wà ní ipò ó ń ṣe exam kò rí exam and pass. you are seeing that you are writing exam, you are not Ó máa ń bá being rẹ̀ class that ṣáà ni. exam, you always meet yourself in that Àbí class. ó ń sọ fún ẹ pé níbi ipò tó wà nìyẹn. It's telling you where the position you are. Tàbí èèyàn ń ṣàárín ohun rẹ̀ rù kiri ni. Or you just start carrying load all around. Àbí wọ́n mú ṣáà ń lè ṣá lójú Or they àlá. are just pushing you every time. Wọ́n sọ ipò tó wà ní. It's telling you the position you are. Ìyẹn wá ní ìdàdúrà. That means you are in Ẹni tí mo prayer. sọ pé ayé ẹ̀ wà ní ẹ̀rọ̀fọ̀ tó wà ní ẹ̀gún. Someone has said his life is in modern tongue, Pé kọ́lọ́run kó mú ayé ẹ̀ jáde that ibi your tó wà. God should take away your life Tàbí from kò sí you. ibi tó dáa. That means you are not in good Kò sí ibi position. kò wà níbi tó yẹ kó wà You are not láyé. where you are supposed to be. Àgbàtẹ́ni ẹ bá jáde. Unless when you come out, Àgbàtí ẹni ẹ bá jáde. until when you come out, Kí ohun rere kó tó lè tọrú ẹnu bẹ́ẹ̀ wá. before good things can meet you, Kí ohun rere kó tó lè ṣẹlẹ̀ nú ayé ẹni before good bẹ́ẹ̀. things can happen to your Àní life. pé orúkọ Jésù. Call the name of Jesus, Ìpín mi o. my destiny. Èyí tí ayé fi sínú That ẹ̀gún. people have people in tongue. Bíbélì náà Jésù náà sọ pé ohun tó wọnú ẹ̀gún. But Bible say whatever Ó is ní good, nǹkan chòkè ẹ̀ mọ́lẹ̀ ni. that something has Ilé fọwọ́sà tẹ́lẹ̀ bàkàbàyà. Ẹ mú ayé mi jáde kúrò take nú my ẹ̀gún. life away from tongue, Ẹ mú ìpín mi kúrò nú take my ẹ̀rọ̀fọ̀. destiny away from Ó mouth. yá. Ẹ mú ayé mi kúrò jáde nú ẹ̀gún. Ẹ mú ìpín mi kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwà ayé mi yìí. Ó yá kúrò nú ẹ̀gún. Màá sọ tó rí kábà. Ẹ bí orúkọ Jésù. Ó yá ẹ mú ayé mi jáde kúrò nú ẹ̀gún. Ẹ mú ìpín mi kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ó dandan kó jáde ńbẹ̀. Ní orúkọ Jésù ni. Ayé ọmọ mi jáde kúrò nú ẹ̀gún. Ìpín mi jáde kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ní orúkọ Jésù. Àmọ́ náà lanu kó gbàdúrà. Ẹ mú ayé mi jáde kúrò nú ẹ̀gún. Ẹ mú ìpín mi jáde kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ó yá. Lanu kó pe Jésù dáadáa. Ayé mi jáde kúrò nú ẹ̀gún. Ní orúkọ Jésù. Ìwà ayé mi o jáde kúrò nú ẹ̀gún. Ayé ọmọ mi jáde kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ní orúkọ lórílẹ̀-èdè tí mo wà yìí. Olójẹ́ ká àwọn tó jìyàn tó bọ̀ ń bẹ̀ tó fi ń kọjá ẹ̀. Somebody pray that Lord should bring your life out of mud and the thorn of life. Ayé mi jáde kúrò nú ẹ̀gún. Jáde kúrò nú ẹ̀rọ̀fọ̀. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àní àìpọ̀ orúkọ Jésù. And we call the name of Jesus. Mú mi jáde bí táyé fi mí sí. Take me out from where people have kept me. Mo sọ fún yín mo ní pé that's why we going to pray next week about the cloth. Ìdí ni ẹ̀dá fi gbàdúrà nípa aṣọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Pé wọ́n ní Olúwa fi hàn mí báyìí ni. God showed that to me. Olúwa fi hàn mí báyìí. Mi jẹ mo kọ̀ ní pé ẹni ó wọ aṣọ primary school ẹ̀ tó gbé wọ̀ sọ́rùn. I saw someone that put on his primary school clothes. Aṣọ primary school rí lọ́rùn ẹni yìí. Kí ló ń ṣe mẹ́? Ó dẹ ẹni university gẹ́gẹ́ ló wà. Ó ti parí university. And the person is already in university. So kò bára jọ.
It's not the same. Kárí pé mo bá ní university tó jókòó pẹ̀pẹ̀ àbóyá Olúwa ń sọ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. If I admit him in university, then I would have. Ṣùgbọ́n ó tẹ̀tẹ̀ parí gbogbo aṣọ primary school wá gbé sọ́run. But he was already done with university. Dàdí ipò tó yẹ kó wà kò sí mbẹ̀. That means the position where he is supposed to be is not there. Ipò tó yẹ kó wà kò sí mbẹ̀. The position where he is supposed to be is ayé ti fún ní ipò míì láyé. People have given you another life. Ọ̀pọ̀lọpọ̀ lóbi tó yẹ kó wà ò sí mbẹ̀ o. Some people where you supposed to be, ayé ti gbé nǹkan lé ọ lọ́wọ́. People have given you something. Ó fẹ́ gbélẹ̀. You want you to take it. Ẹrù wo tí Ọlọ́run tó ní kó gbé wá nìyẹn. That big load that God says. Àní orúkọ Jésù dáadáa. Àní call the name of Jesus. Àní ibi tán fi mí sí o. Where people have hidden me. Tí ò ya ayé mi. That does not fit me. Ibi tí ayé fi mí sí tọmọtọmọ. Where enemy kept me. Èyí tí ò ya ayé ọmọ mi. That does not fit me. Mo fẹ́ jáde ń bẹ̀ o. I want to come out of it. Mo fẹ́ jáde ń bẹ̀ o. I want to come out of it. Mo fẹ́ jáde ń bẹ̀ o. I want to come out of it. Mo fẹ́ kúrò lọ́wọ́ àṣetì. I want to move out from. Mo fẹ́ kúrò lọ́wọ́ àmúbọ́. I want to move out of. Mo fẹ́ kúrò lọ́wọ́ ìtìjú. I want to move out of. Mo fẹ́ kúrò lọ́wọ́ ogun. I want to move out of. Orúkọ Jésù sẹ́. Call the name of Jesus. Ibi tó fi ìpín mi sí. Here they have. Ó yẹ mú mi kúrò ń bẹ̀. Take me now to. Mo fẹ́ jáde. I want to come out. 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 Ó yẹ pé orúkọ Jésù. Ó yẹ mú mi jáde. Ó yẹ pé orúkọ Jésù. Makatali peru satelebokaba. Ó yẹ mú mi jáde bí táyé fàyè mi sí. Ẹ mú mi tó fi mi sí lọ́wọ́lọ́wọ́. Somebody open your mouth and pray. Ibi tó fi ìpín rẹ sí. Ibi tó fa ayé ọmọ yẹn sí tí ò fi lọ́kọ. Orúkọ Jésù. Ibi tó fa ayé ọmọ mi sí tí ò fi lọ́kọ. Ní orúkọ Jésù. Ibi tó fa ayé ọmọ mi sí tí ò fi lọ́kọ. Ika paparu sata. Ibi tó fa ayé mi sí tí ò fi lọ́kọ. Ó yá. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi jáde. Ẹ mú mi jáde. You must come out of it. Ẹ mú mi jáde ibi tó fa ayé mi sí. Ibi tó fi ọ̀nà mi sí. Ní orúkọ Jésù. Mansoto tolikaba. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa ìyà ò yẹ mí mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o mo ti lọ máa ń gbà. Ó yá o. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o mo ti lọ máa ń gbà. Mo fẹ́ kó gbàdúrà. Mi bàbá ó yá kò tọ́sọ̀ ayé àwọn èèyàn yìí àìrọ́mọ bí ò tọ́ sí wọn o àìrọ́kọ láyé ò tọ́ sí wọn o àìláṣeyọrí ò tọ́ sí wọn o ìyà ò yẹ wá ọ̀sáré kọ Jésù wá o ìyà ò yẹ wá o àti ọmọ ìgbàlà ó yá ìyà ò yẹ mí ò sáré kọ Jésù wá o ìyà ò yẹ mí ò kò ti dọ́mọ ìgbàlà. Gbogbo ìyàdáyé ti di ayé rẹ gbogbo. Ayé yìí kò ní ìtúsílẹ̀. Your life is in deliverance. Ayé yìí kò rà àánú gbà. Your life is in mercy. Ọwọ́ Ọlọ́run kò kan ayé yìí lọ́wọ́lọ́wọ́. The hand of God ìyà ò yẹ mí. Ẹ̀gbẹ́ ò yẹ mí mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ó yá ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí mo sáré tọ̀ Jésù wá o. Bàbá mi ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ó yá o. Ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yọ ayé mi mo ti dọ́mọ ìgbàlà o bàbá o. Ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ó yá o. Ẹ̀gẹ́ ò yẹ ayé mi o mo ti dọ́mọ ìgbàlà bàbá mi. Ìyà ò yẹ mí o mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yẹ ayé mi mo ti dọ́mọ ìgbàlà bàbá. Lift your voice and tell him. Ìyà ò yẹ ayé mi bàbá mi máa mo ti dọ́mọ ìgbàlà bàbá mi. Ìyà ò yẹ ayé mi.
ọmọ ìgbàlà ò bàbá mi. Orúkọ Jésù. Óyá óyá, ìyá óyá tí ò mo ti dọ́mọ ìgbàlà. Sọ fún Ọlọ́run ìyá ayé mi mo ti dọ́mọ ìgbàlà òwò. Ìyá óyá tí ò mo ti dọ́mọ ìgbàlà. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Nínú ìyà tí ayé fi ayé mi sí. In this stubbornness people have put my life. Nínú ìyà tí mò ń rí inú ayé mi. In this suffering I'm seeing in my life. Wọ́n tara rẹ̀ pé pastor you know what is happening in your life. You can't deceive yourself. O lè tàn ara rẹ. Tó bá fi social media tó àwọn èèyàn pápá àtàwọn gbé rẹ sórí kíní ayẹ snap here. Wọ́n mọ̀ ó bá wọnú yàrá rẹ̀ ó mọ̀ pé snap here ò stop kankan. If you keep deceiving yourself with social media's information, then you are deceiving yourself. Snap here. Snap. Nǹkan sì ń ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Ipò tí mo wà yìí sẹ́. The position I am. Ipò tí ayé ju ayé mi sí. The position where people put my life. Ẹ mú mi jáde. Take me out. Ẹ mú ìpín mi jáde. Take my destiny out. Ẹ mú ìpín mi jáde. Take my destiny out. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. I want to be free from problem. Ogun mo fẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀. I want to be free from problem. Mo fẹ́ kú ònú ẹrọ̀fọ̀. I want to move away from more. Mo fẹ́ kú ònú ẹrọ̀fọ̀. I want to move away from more. Mo fẹ́ kú ònú ẹrọ̀fọ̀. I want to move from more. Mo fẹ́ kú ònú ẹrọ̀fọ̀. I want to move out from more. Mo fẹ́ kí ayé mi kú ònú ẹ̀gún. I want my life to remove from more. Mo fẹ́ kú ayé mi kú ònú àṣetì. I want my life to remove from more. Ó yá orúkọ Jésù. Ẹ mú mi jáde. Ika baba santo rabakayaba. Inda rabako soto tolekelebo. Mando brando suto prende gaba. Ikeliboko shanto prendea. Ẹ porúkọ Jésù. Ẹ mú ayé mi jáde. Ẹ mú ayé mi jáde. I want to come out. I want to come out. I want to come out of failure. I want to come out of disappointment. I want to come out of sickness. I want to come out of disappointment. Ní orúkọ Jésù. Ó yá porúkọ Jésù dáadáa. Mo fẹ́ jáde. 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 Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Orúkọ Jésù. Call the name of Jesus. It's good to socialize. Ó dáa kéèyàn kí ó wà ní ìta. I'm not saying you don't take your picture. I'm not saying that. It's not that I'm condemning you for that. Mi ò ní kó má ya fọ́tò ẹ̀. Ṣùgbọ́n kó o ní ayọ̀ ọkàn ni mò ń gbàdúrà. But it's good for you to have internal joy. All those things is fun, you know. It's okay. But if you do it wisely and do it well, you know, kókó gbọ́dọ̀ pọ̀jù ìwọ̀n tí wọ́n sún ní nǹkan ni. It's good for you to do everything moderately. It's not that I'm condemning that. Oh, I want to love. No, I'm not that I am condemning you. Don't misquote me. Don't interpret it wrongly. You know, it's not like it's okay. You can do that. You're having fun. I want God to give you that internal joy. Don't stop using that as your something is happening. God should take away that thing that is happening. Some people were looking for party to make them lively. There's nothing bad there. When it's not too much. But when you go to Umba, you wonder we know the problem. And you must not even talk too much. You must not even look at it too much. Look at the way they are looking at you. Look at the way they are looking at you. Look at the way that man talks to you. Because something is happening in your life. That is why something brings God. Stop, don't touch those things. How did you put that? Because I do not have my own. They are making contributions because something is happening in your life. Something is now bringing out that. It's now bringing out that contribution in your mind. Call the name of Jesus. Where people put me. Where people put me. That is where you start. Where you are. That is where you are crying. Where you are. That is where you don't have money. You are using money. You are using money because I don't have money. Wọ́n ní kàn dáwọ́ torí pé àwọn èèyàn wọn pè mí torí nǹkan ṣe ọ ni tó gangan kan ò bá ṣe ọ yóò tẹ̀ ní wọ́ọ̀rì wọ́n pè é sí mi ìráyè gangan ni torí business mi move lọ́tọ̀ ó move lóṣì ni ó ní rò bẹ́ẹ̀ ibi tó wà ní òun jẹ́ kó o fi ń ronú ètò fi ń sọkún ní ipò yìí ẹ̀yin ogun ọ̀run o mo fẹ́ jáde ẹ fẹ́ wá gbà fàtí jáde ọba tó mú Ísírẹ́lì power side kó nú ipò ẹrú sẹ́ ó yẹ mú ìpín mi jáde ayé mi dídá kó ṣẹlẹ̀ ayé ọmọ mi dídá kó gbẹrẹ mo fi lọ́mọ torí pé kò tí ì ní ni
náà fi lọ ó yá lọ́rùn gbọ́ ọmọlọ́run lánàá kó gbàdúrà orúkọ Jésù ẹ mú mi jáde níbi tí mo wà yìí o mọ̀nàdà mo fi pè eléyìí ò yẹ mí bàbá eléyìí ò tọ́ sí mi Ọlọ́run alààyè mo kọ̀ eléyìí Olúwa mo kọ̀ Jábésì kọ̀ tiẹ̀ ìkàpà to reject that very position in your life that did not give you joy. Reject that position in your life that did not give you that happiness, that did not give you fulfillment. In the name of Jesus, I want you to reject failure from your life. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ó yá wọ́n tó ti ṣe àkíní You that are yet to share it, can you share that? Wọ́n tó ti ṣe ẹ̀. If you are yet to do that, can you do that now? Kò ní pastor ṣe nǹkan tí ó yẹ kó Don't wait for pastor. Pastor yẹn dẹ̀ walk away lórí kó láyẹn torí àwọn èèyàn ṣe ẹ̀ mọ̀ pé gbogbo yóò sọ. Hallelujah. Amen. Ìwọ tó ti ṣe. Hallelujah. You must do it. You have to do it. Hallelujah. Amen. Ẹ pọ orúkọ Jésù Call the sẹ́. name of Jesus. Ẹ pọ orúkọ Call Jésù. the name of Jesus. Ọba tó pọ̀ nípa God àjàgbára. that is mighty in power. Eléyìí tó ń ṣe mí yìí. This one that is happening to Wọ́n me. ló mọ̀ ọ́. You are the one that know this. Eléyìí tó ń ṣe mí This yìí. one that is happening to me. Eléyìí tó ń ṣe ọmọ mi This one yìí. that is happening to my Ọ̀run children. mú kúrò. Heaven take it away. Ọ̀run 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 mú kúrò. Heaven take it away. Ọlájùmọ̀kẹ́. Olajumoke. Eléyìí tí ń ṣe ọ The yẹn. one that is happening to you. Olúwa mú kúrò. God should take it away. Olúwa mú kúrò. Lord should take it away. Olúwa mú kúrò. Lord should take it away. Eléyìí tó ń ṣe mí The one yìí. that is happening to me. Olúwa mú kúrò. Lord take it away. Olúwa mú eléyìí kúrò nínú ayé Take mi. this one away Eléyìí tó from ń my life. dààmú mi This one that yìí. is Eléyìí tó mú disturbing me. mi sọkún This one yìí. that is making me That to makes cry. me to cry. Eléyìí tó mú mi This sọkún one yìí. that is making me to Ọ̀run cry. mú kúrò nínú Heaven ayé take mi. it away from me. Àmàlà ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ mọ́. Ó yá gbàdúrà. Olúwa mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ wà mọ́. Mi ìfẹ́ wà ìdààmú mọ́. I don't want sickness no more. I don't want failure no more. I don't want stagnancy no more. Orúkọ Jésù. Olúwa mi ìfẹ́ lẹ́yìn mọ́. Àmàlà ńlá ni kò gbàdúrà. Mi ìfẹ́ wì àṣetì láàrin ọmọ ìyá mọ́. Ó yá. I don't want it. Eléyìí tí ayé gbé fún mi yìí. Eléyìí tí ayé fún mi yìí. Eléyìí tí ayé tì bọ́ ayé mi yìí. Ní orúkọ Jésù lórílẹ̀‐èdè fún mi. Olúwa mi ìfẹ́ mọ́. Can you open your mouth and pray? Orúkọ Jésù. Makapapa soto toliaba. Ó yá. Ó nana makusate. Gbàdúrà sẹ́. Olúwa mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ mọ́ nú ayé mi. Olúwa mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ ìdààmú lórí ọmọ mọ́. Mi ìfẹ́ ìdààmú lórí ọmọ mọ́. Ní orúkọ Jésù. Mi ìfẹ́ ìdààmú lórí ọmọ mọ́. Orúkọ Jésù. Mi ìfẹ́ àṣetì lórí ọmọ mọ́. Mi ìfẹ́ àgbà lórí ọmọ mọ́. Mi ìfẹ́ ìbànújẹ́ mọ́. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà. Olúwa mi ìfẹ́ mọ́. Olúwa mi ìfẹ́ mọ́. Mi ìfẹ́ àìní mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé o bàbá. Ó yá. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé o. Ẹ̀rù ọ̀ràn tí yóò jù sílẹ̀ láti pa mí lẹ́kún kó tó jẹ́. Ẹ̀rù ọ̀ràn tí yóò jù sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ́rù rẹ̀. Ó yá bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí yóò jù sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí yóò jù sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ́rù rẹ̀. Gbogbo ẹ̀rù ọ̀ràn ayáyé Ọlọ́run bẹ̀rù lórí àwọn èèyàn yìí. Bẹ̀rẹ̀ gbé ọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ gbé àkànní. Ìyá àkànní tí yóò di sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí yóò di sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ́rù. Ó yá bẹ̀rẹ̀ gbé ìwọ mi bẹ̀rẹ̀ gbé. Ó yá bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ó yá tí yóò di sílẹ̀ láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí yóò di sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ́rù rẹ̀. Gbogbo ẹrù dáyé di sí ayé àwọn ẹ̀rù. Ọlọ́run gbé ẹrù yìí kúrò. Gbogbo ẹrù ju gbogbo ẹrù ogun. Àṣetì àmúbọ́. Àrà ànúgbà. Àrí ìrànlọ́wọ́. Aláṣeyọrí ohun rere. Ọlọ́run mú kúrò. Olúwa
Olúwa gbé kúrò sẹ́. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ó yá ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti gbà mí lẹ́kún o. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ̀. Ó yá ó yá ó yá ó yá ó yá bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Gbogbo ẹrù tó gbé fún ọ. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti gbà mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ̀ rẹ̀. Gbogbo ẹrù náà kọ́ lọ́run kó gbé kúrò. Gbogbo ẹrù náà kọ́ lọ́run kó gbé kúrò. Gbogbo ẹrù náà kọ́ lọ́run kó gbé kúrò. Gbogbo lẹ́tà àṣetì kọ́ lọ́run kó fà á ya ọ lọ́wọ́. Gbogbo lẹ́tà ẹ̀kẹ́ kọ́ lọ́run kó mú kúrò. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé o bàbá. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti pa mí lẹ́kún. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ̀ rẹ̀. Ó yá ó yá bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Alágbára o. Ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti pa mí lẹ́kún o. Ẹ̀rù ọ̀ràn tí o ní sí láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé ìwọ ló lẹ̀ rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá ó jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀ o. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Kábíyèsí jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Óyá óyá. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Ó Ọlọ́run ìyanu jẹ́wọ́ agbára. Óyá óyá. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Lórúkọ Jésù Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Kábíyèsí Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Kábíyèsí Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Bámi Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Lórúkọ Jésù. Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Kábíyèsí Ọlọ́run ìyanu wá jẹ́wọ́. Ó yẹ kọ́ Ọlọ́run kó dìde torí ọ̀rọ̀ rẹ sá. Ó yẹ jẹ́wọ́ agbára. Bámi Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára. Àdẹ́pọ̀ orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa fà mí jáde níbi tí mo wà yìí. Father, take me out from where I am. Tí èèyàn bá ti jáde, ayé èèyàn gá mọ̀ kó jáde. Wherever if you come out, you know your life Tí has come out. business ẹ bá ti jáde, If your business boom, wàá kọ́ rí pé ìyanu ṣẹlẹ̀ you see ní. that miracle is happening. Ẹ ká porúkọ Let's Jésù. call the name of Jesus. Ọlọ́run mi ìfẹ́ lè mọ́. Lord, I don't want this. Ọlọ́run mi ìfẹ́ lè mọ́. Lord, I don't want this. Mú mi jáde nínú tí ayé fi mí Take sí. me out from where people have put me. Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú agbára ńlá. Move out in your mighty hand. Mú ìpín mi jáde. Take out my destiny. Níbi tí ayé fi ìrìn àjò mi sí. Where my journey is. Níbi tí ayé fi ayé ọmọ mi Where sí. my life is being hidden. Ohun tí ayé gbé kà mí láyà. Where people have put on my Èyí tó life jù mí lọ that yìí. is more than me. Ilé ẹ̀kàpá orí ṣáìdà. Ẹ mú mi jáde. Take me out. Ẹ mú ayé mi gba Take my ìtura. life out. Ẹ mú ayé mi jáde. Let my life come Ẹ out. fa iṣẹ́ mi Take jáde. my life out. Mo fẹ́ bọ́. I want to be free. Abúlé ńlanu kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa mú mi jáde o. Nínú ku àṣetì. Anda labaka sata labakaba. Ikapa satelebo kaba. Orúkọ Jésù. Ẹ mú ìpín mi jáde.
ó yá gbàdúrà sẹ́ ẹ mú mi jáde mi tí mo wà yìí ogun ìkódogun ìgbàgbénú ayé mi ogun ìkódogun ìgbàgbénú ayé ọmọ mi ohun tó mú mi sọkún ohun tó mú mi banújẹ́ yìí ní orúkọ Jésù ohun tó jẹ́ kí n débi rí ayé mi ohun tó jẹ́ kí ayé rí tọ̀ mí wá ó yá ipò tó wà yẹn sẹ́ Olúwa mo fẹ́ bọ́nú ẹ̀ I want to come out of this, oh God. I want to come out of this, oh God. I want to come out of this, oh God. I want to come out of this, oh God. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Call the name of Jesus. What people have taken out away from me. What people have collected from me. In this prayer, Father, restore it. Today, Father, restore it. Today, in this time, where people have collected from me, Father, restore it back to me. In this prayer, restore my glory. In this prayer, restore my glory. In this very prayer, in this morning, Father, restore those things that are taken away from me. Restore it back to me. They took that one of Esau, but God restore it. Your glory that people have taken, that people have by your sources that people have taken. That thing of spirit is more than what you are looking at. Don't answer them. You see that you are doing it and you are not yet succeeding. You are trying to do it. It's not possible. With all the effort and all people that you know, some people know people, but they don't have mercy on them. Those that he knows, if I even know, just know one or two. I must not know two. But they know have mercy on me. Among those they mentioned that but they didn't have mercy on him. They didn't have mercy on him. Restore my glory. Restore my time. Restore my day. Restore this thing that fits me. Success fits me. Children fits me. Husband fits me. House fits me. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, dápadà, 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 olùgbàlà, dápadà, olùgbàlà, dápadà, olùgbàlà, dápadà, bàbá, dápadà, bàbá, dápadà, bàbá, dápadà, dápadà, óyá, dápadà, olùgbàlà, dápadà, bàmí, dápadà, bàmí, dápadà, mọ́rọ́pọ̀ gbàdúrà, dápadà sẹ́, ní orúkọ Jésù, ogun ò lè gbà fún ọ. Bàbá kan, pásítọ̀ kan ò lè gbà fún ọ. Pásítọ̀ kankan ò lè gbà. Ó Bàbá mi kò gbàdúrà. Yìí làbà kú santẹ́lìàdà. Yìí ni bí kú sẹtẹ́lìàdà. Ó yá gbà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ohun tí mo gbọ́ ni ẹ má bínú o. Ta ló ń jẹ́ Latifa? Who bears Latifat? Bẹ́ẹ̀ ni mo sọ. Ta lórúkọ ẹ̀ ń jẹ́ Latifa? Whose name bears Latifat? Ta ló ń jẹ́ Latifa? Who bears Latifat? Mo gbàdúrà. I pray. Ojú rẹ̀ ò ní dojú délẹ̀. Your eyes will not be blind. Ayé rẹ̀ ò ní dojú délẹ̀. Your life will not be put to shame. Ayé rẹ̀ kò ní dojú délẹ̀. Your life will not be turned upside down. Ayé rẹ̀ kò ní dojú délẹ̀. Your life will not be turned upside down. Tó bá jẹ́ màmá ni mò ń gbàdúrà fún ọmọ yẹn. And if it is a mother I'm praying for his child. Ayé ọmọ yẹn ò ní dojú délẹ̀. That life, children's life will not be put. Ayé ọmọ yẹn ò ní dojú délẹ̀. That child's life will not be turned upside down. Ayé ọmọ yẹn ò ní dojú délẹ̀. That child's life will not be turned upside down. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Call the name of Jesus. Àní ohun tí ayé gbà lọ́wọ́ mi. I mean what people have taken ayé from me. máa ń gbà ni. People do collect it. Ẹlòmíì omi tán fi wẹ̀ ẹ́ ní kékeré náà fi gba tiẹ̀ sọnù. Sometimes it's the water they used to bathe you when you were still young. Omi tán fi wẹ̀ ọ́ náà fi gba tiẹ̀ sọnù. Sometimes they use water they used to bathe you. Omi tán fi wẹ̀ yẹn wá ẹbẹ̀ ẹ lọ bù wá. If you can get that water. Ẹ lọ bù wá. Thank you my daddy. God should take it. Mo yẹ sọ̀rọ̀ mo rí obìnrin méjì. I saw one woman. Bẹ́ẹ̀ ni
ẹni tó bímọ wà lókè ẹni tó wà lókè ẹni tó bímọ wà ẹni tó ń wẹ̀ yàtọ̀. The person that actually gave birth is different from the person taking. Ìyàwó làwọn méjèèjì. 2 of them are wife. Ìkan wà lórí bẹ́ẹ̀dì ìkan ń wẹ̀ ọmọ. One on the bed, one is taking birth for the child. Bẹ́ẹ̀ni ìyàwó làwọn méjèèjì. 2 of them are wife. Ìyàwó làwọn méjèèjì. 2 of them are wife. Ṣùgbọ́n tó lọ́mọ wà lórí bẹ́ẹ̀dì tó sùn lórí bẹ́ẹ̀dì. The owner is there on the bed resting. Ṣùgbọ́n tó wẹ̀ ọmọ ìyàwó náà la ìyàwó lẹ́ni náà. But the person taking birth is the second wife. Ìyàwó lẹ́ni. First either first or wife. Hallelujah. Ṣùgbọ́n mo kó ìyàwó làwọn méjèèjì mi wà mélé tó jẹ́ ìyàlé tí mi mélé tó jẹ́ ọkọ. I do not know the. Ṣùgbọ́n mo ìyàwó làwọn méjèèjì wọ́n méjì. I know 2 of them are wife. Ṣùgbọ́n ilé tó lọ́mọ ló sùn sórí bẹ́ẹ̀dì. The owner is the one on the bed. Ló sùn sórí bẹ́ẹ̀dì ẹni tó ń wẹ ọmọ ìyàwó náà ni. And the one taking birth is also wife. Ẹ kó orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa dá nǹkan tó gbà lọ́wọ́ mi padà. Father, restore those things taken away from me. Olúwa dá nǹkan tó gbà lọ́wọ́ mi padà. Restore that thing taken away from me. Olúwa dá nǹkan tó gbà lọ́wọ́ mi padà. Restore those things taken away from me. Wọ́n fi oúnjẹ gba ti Jacob lọ́wọ́ rẹ̀ ni. They used to collect that one of James. Olúwa dá nǹkan tó gbà lọ́wọ́ mi padà. Restore those things taken away from my life. Olúwa dá nǹkan tó gbà lọ́wọ́ mi padà. Restore those things taken away from my life. Ohun tí ọ̀tá Bíbélì sọ pé olè ní Sátánì. Bible says Satan is part of his duty, is part of his job to rob people of their blessing. Sátánì máa ń jà òròpó wa sọ pé gbé ìbọn ló ń gbé bọ̀ ní ẹgbẹ́ kínní wa. He does not use gun. Hello. Kò ń fi ìbọn rọ́ọ̀bù yẹn. He does not use gun. Kò sọ fún ẹ pé ó ń fi ìbọn gbọ́ wa pákínlẹ̀ pásítọ̀ yẹn sọ. Níbo ló ti ń rọ́ọ̀bù yẹn mẹ́ẹ̀. Dákẹ́jọ́ rẹ̀ ló ń sọ. Èyí tẹ máa ń jẹjà ní àdúrà tó ń sọ nǹkan ẹgbẹ́ ẹlòmíì wọn á sọ nǹkan mi fún. A máa pín lọ́ máa ń sọ yẹn. Gbàtí nǹkan bá wọlé sí lára tó ń pẹ́ nǹkan dé. Bẹ́ẹ̀ ni bàtà sì ń sọ fún wọn pé ilé àwọn pé kí ni wọ́n ń sọ ṣe rò pé kí ni yẹn lè ṣẹlẹ̀ ṣá ṣe rò pé kí ni you think like that báwo ló ṣe ń ronú bẹ́ẹ̀ yẹn nígbà tí nǹkan bá wọlé tán pé ẹjọ́ mú mi lọ ibi tẹ́ ẹ̀ ń sọ yẹn hallelujah pray nǹkan ti wá a máa sáré kiri ìgbà mi à bá ìgbà mi ò ní bá hello ìgbà mi à bá. Sometimes you get it. Ìgbà mi kò ní bá. Sometimes it will not be on time. Àbá Bíbélì pé ẹ ké pè mí nígbà tí Ọlọ́run wà nítòsí. That is why Bible says you call me when I'm available. When is God is near with you. Ó ní ẹ ké pè mí. Ìgbà mi Ọlọ́run akọ̀dà kẹ́kẹ́ kò lè ṣe. Sometimes God will keep silent, not because he cannot do it. Kẹ́kẹ́ kò lè ṣe. Not because he cannot do it. Akọ̀dà kẹ́kẹ́. He will just have to keep silent. Forget about it. Ó ti late. Mo ti gbàdúrà fún yàn dáadáa rí. I've prayed for people several times. Tọ́lá ní kẹ́ ń gbàgbé ẹ̀. And God said I should forget about it. Late. This one is already late. Bẹ́ẹ̀ ni mo sọ. That is it. Ilé ti tán. There's nothing. Kò yẹ pé Ọlọ́run ò lè ṣe. There's nothing to do again. Kò yẹ pé Ọlọ́run ò lè yanjú ẹ̀. It's not that God cannot do it. Ṣùgbọ́n àkókò yẹn Ọlọ́run ò ní fún wọn. But that time God cannot give it unto him again. Má ṣàkókò tiẹ̀ níwájú Olúwa. Do not miss your time before God. Má ṣàkókò tiẹ̀ níwájú Olúwa. Do not miss your time before God. The Bible talks about the season and the time. Bíbélì sọ nípa ìgbà àti àkókò. It talks about the season and time in our life. Ó sọ nípa ìgbà àti àkókò nínú ayé wa. So you must keep your season in life. O gbúdọ̀ mọ àkókò rẹ. To know your time. Kó o lè mọ time. That's why you don't rest. You keep on lifting your voice before God. Ìdí nìyẹn tó o gbúdọ̀ fi sinmi, o gbúdọ̀ máa gbàdúrà ní àìsàn. You keep on praying before Him. O gbúdọ̀ máa gbàdúrà ní ìgbà gbogbo. You keep on lifting your voice before the Lord. O gbúdọ̀ máa fi ohùn ẹ fi ayé rẹ lé Olúwa lọ́wọ́. You don't take anything for granted before God. O gbúdọ̀ fi ohunkóhun ṣeré níwájú Ọlọ́run. Especially spiritual things. Ẹnìkan tó bá ti jẹ́ tiẹ̀ mi. No, pé kéèyàn tẹ ìmìsẹ́ kéèyàn máa ṣe oríṣiríṣi o. I'm not saying you should just do anything. No, that's why you need to have the understanding of the word of God. Ìdí nìyẹn tó fi gbúdọ̀ mọ Bíbélì rẹ. To be able to decide. Láti lérò. Ṣé bẹ́ẹ̀ tí Ọlọ́run lélẹ́yìí? Àyí pé ti eléyìí tí Ọlọ́run. Torí pé ọ̀pọ̀lọpọ̀ á sọ̀rọ̀ mí fún ẹ. Sometimes they will tell you something. Á make sure pé ọ̀rọ̀ yẹn ṣe mọ́ ẹ lára. And they will make sure that thing comes. That's why we kó kí ẹ mọ bí ṣe ń jókòó jẹ́. That is why you have to know how to sit down. Kó o mọ bí tó ń tẹ́rí sí. So that you know where you go. Kó o sì mọ bí tó ń lọ. And you know where you are going. Lọ́sọ̀ lómi á sọ̀rọ̀ fún ọ. Sometimes we will tell you something. Má gbàgbé ń pa ẹ̀ á jẹ́ kíní ẹ̀ ṣe mọ́ ẹ lára o. It will make that thing to come to reality. Kò sí tó máa yẹ sí. And there's no way for you to judge it. Pé olúgbéngbégbé ló fi ń sọ fún ọ. Maybe he's using some special power. Àní pé lọ ṣe nǹkan báyìí wá. I should go and do this. Ìwọ náà wá jẹ́ o ṣe ní kó o fàdúrà yìí dànù. Is either you use prayer to turn it away. Kó o fàdúrà pé mo kọ ilé lórúkọ Jésù. That I reject it in the name of Jesus. Ọ̀rọ̀ yìí ò ń ṣe tèmi sẹ́ o. This is not for me. Mo kọ lórí ọmọ mi o. I reject it over my child. Mo kọ kí ni bàbá yẹn sọ wọ́n kàn sọ̀kú sọ. That man is just saying anything. Àwọn àpò kò sọ̀kú sọ ló ń sọ. We know he's not saying anything. Torí bó ti fi nǹkan sọ̀rọ̀. But he's speaking with something. A sì make sure bó ṣe. And we make sure that. Ẹ̀ ń sáré bọ̀ ní ẹ̀ ń tara yín ni. You are only running your. Ẹ̀ ń sáré bọ̀ ẹ̀ ń tara yín ni. You are deceiving yourself. Sáré wá ní jẹ́ bẹ́ẹ̀. That just begun is. Ẹ po orúkọ Jésù. Call the name of Jesus. Ó yẹ mú ogun ìdáwọ́ dúró nú ayé mi. Put an end to this problem in my life. Ẹ mú ogun ìdáwọ́ dúró nú ayé mi. Put an end to this problem in my life. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìkà ìdáwọ́ dúró lórí iṣẹ́ mi. Let this bad fruit on end in my life. Gbogbo ọwọ́ ogun tí ń jayé mi.
hand that is disturbing my life. Gbogbo ogun tó gbógun tì mí. Every hand that is disturbing my life. Gbogbo ojú ìkà tí ń bá ayé mi Every eye that is disturbing my ní life. ojú ayé fi ayé mi ṣe. That people have hidden Mo my life. fẹ́ jáde. I want to come out. Mo fẹ́ ju bí tí mo wà yìí I want to lọ. be where greater than Olúwa mo where fẹ́ dìde mo fẹ́ I nàró. want to strive. Olúwa mo fẹ́ dìde mo fẹ́ I ṣeré. want to arise and Kò gbúdọ̀ lé mọ́ mi. I must Kò gbúdọ̀ lé mọ́ mi. It must not be. Kò gbúdọ̀ lé mọ́ ayé It must mi. not be hard for me. Ọmọdé ńlá ló kọ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa kò gbúdọ̀ lé mọ́ mi o. Olúwa kò gbúdọ̀ lé mọ́ ayé mi lórílẹ̀‐èdè yìí. Ó dá kó di ìrọ̀rùn fún mi. Ó dá kó di ìrọ̀rùn fún ayé mi. Ó dá kó di ìrọ̀rùn fún ayé ọmọ mi. Láti rọ́kọ láti rí tiẹ̀ ṣe. Orúkọ Jésù. Kò gbúdọ̀ lé mọ́ mi sẹ́. Kò gbúdọ̀ dàrú fún ayé mi. Can somebody pray? Ila baba sando bakosata. Can somebody lift your voice to God? In Jesus' name we pray. Ìwọ tó ti ṣe àkíní You that are yet to share it, ṣe àkíní yẹn share it náà. now. Hallelujah. Amen. Praise the Lord. Hallelujah. You can do life party. Ṣe life party náà. Watch. Watch it. Do watch party. You know. Do ẹnìkan mo rí tó ṣe watch party níjọ́ kan. Mo gbàdúrà fún mi. Mo kàn dédé wò mo kàn èmi náà ẹni ó wọ́ọ̀ṣì kí ni ó rẹ̀ ń pàṣẹ pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ lórúkọ Jésù kọ́ lórúkọ gbàdúrà fún. And I say that God should pray for that person. Mo kàn dédé rí mo kàn ta ló ń watch party níbí tó ń party tó ń watch ẹ̀. Lórúkọ Jésù ìyanu kò ṣẹlẹ̀ ní ayé mi. Amen. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe àkíní yẹn. All of you that share these things, Èmi kọ́ lè ṣe àtẹ́wẹ́ pé mi lè fẹ́ ṣe ẹ̀ you jù have mí not lẹ́wọ̀. shared me. Hallelujah kò ní dè mí. Wọ́n pé Jésù lè ṣe à. But Wọ́n pé if Jesus Ìṣòro alẹ́ that you rẹ̀ have Ìṣòro done alẹ́ that ṣe for, à. and if you have actually done the Ayé yín work kó of God, gba àánú láyé. may your life receive great mercy. Ayé yín kó gba àánú May láyé. your life So receive next great week mercy. múra á gbàdúrà á sì gbàwẹ̀. Ògo Ọlọ́run kó pa ní oṣù eléyìí ni. In this very month, Ìwọ tó bá ní testimony you can call me on if you Facebook. have testimony, you can call me. You can send a message on Facebook. Don't send it on my phone because you send it on. Oṣù ẹ̀rí ni oṣù you must have a testimony in this month. Ó dọ̀kọ̀ ní ẹ̀rí ní oṣù ohun tí mo bì lọ́wọ́ Ọlọ́run ni kí gbogbo wa ó ṣe lè fún mi. It's something I ask from God. Ó ṣe lè fún mi. Ó ṣe lè fún mi. Ó ṣe lè fún mi. Bó ṣe kó rí ó fún wa nìyẹn. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Bàbá ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Nǹkan ṣáà ló bá wá. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí. Óyá óyá. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ẹlẹ́dàá mi. Ọ̀rọ̀ ayé mi. Tí mo bá wá wo jẹ́ kó yọrí. Óyá óyá óyá. Ọ̀rọ̀ ayé mi. Bàbá o. Jẹ́ kó yọrí. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ kó yọrí. Mo fẹ́ kó wí fọ́lọ́run. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ẹlẹ́dàá mi. Ọ̀rọ̀ ayé mi. Bàbá o jẹ́ kó yọrí. Ọlọ́run mi. Ọ̀rọ̀ ayé. Óyá óyá. Jẹ́ kó yọrí. Óyá gbàdúrà ṣe bàbá mi máa jẹ́ kó yọrí sí rere o. Óyá óyá kó yọrí. Ọlọ́run mi jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi. Bàbá o jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé rẹ̀. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Mo fẹ́ bẹ Ọlọ́run torí ẹnìkan. I want to appeal to God on behalf of someone. Ẹkún yẹn gbọ́dọ̀ pè lórí ayé rẹ o. May that cry be over in your life. Ẹkún yẹn gbọ́dọ̀ pè lórí ayé rẹ o. May that cry be over in your life. Ẹkún yẹn gbọ́dọ̀ pè lórí ayé rẹ o. May that cry be over
away in your life. Gbogbo tó mú ọ sọkún. Everything that is making you cry. Gbogbo tó gbòmí jẹ́ lójú rẹ o. Everything that is making us water or shame. Gbogbo tó mú ọ ronú sẹ́. Everything that is making you to Mo bẹ Ọlọ́run torí tìrẹ ni. I am in. Ìyá Pàkúṣà Tìrìbà lónìí kọ́lọ́run kó tẹ̀rí rẹ̀ bá. Today may God bow it down. Ẹkún rẹ̀ kó dópin, jẹ́ kó yọrí sí rere o. Bàbá jẹ́ kó yọrí. Ayé mi o, jẹ́ kó yọrí sí rere o. Bàbá jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, ó yá o. Ìdí ẹ̀bẹ̀ pẹ̀sẹ̀, ọ̀rọ̀ ayé mi mo bẹ̀bẹ̀ o. Bàbá o, jẹ́ kó yọrí. Mo fẹ́ kó gbàdúrà, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Jẹ́ kó yọrí sí rere o. Bàbá jẹ́ kó yọrí o. Ọ̀rọ̀ ayé mi. Bàbá jẹ́ kó yọrí. Ọlọ́run mi. Ọ̀rọ̀ ayé mi. Bàbá jẹ́ kó yọrí. Ó yá gbàdúrà sẹ́. Ọlọ́run jẹ́ kó yọrí sí rere o. Bàbá jẹ́ kó yọrí nínú ọdún yìí. Jẹ́ kó yọrí sí rere o. Bóyá o jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé rẹ̀ ni mo bẹ̀rẹ̀ o. Ọ̀rọ̀ ayé bóyá yá o. Ọ̀rọ̀ ayé rẹ̀ ni mo sọ. Ọ̀rọ̀ ayé bóyá o ẹ kó yọrí. Mo gbàdúrà fẹ́ nìkan o. I pray for someone. Níbi tó ti ń sọkún yẹn o. In that place where you are crying. Ọlọ́run kó mú ẹkún yẹn dópin lónìí o. May God put an end to that cry today. Mo gbàdúrà fún ẹnìkan. I pray for someone. Níbi tó ti ń sọkún yẹn o. That place where you are crying. Mo bẹ Ọlọ́run tó rán mi níṣẹ́ o. I call the one that sent me Nítorí ti ẹsẹ̀. on your behalf. Níbi tó ti ń sọkún yẹn kí ẹkún yẹn That dákẹ́ o. place where you are crying, may an end come to you. Ẹkún náà tó já sí ayọ̀sẹ́. May that cry turn to Mo joy. ń gbàdúrà fún ẹnìkan ni. I am praying for someone. Ní orúkọ Jésù ti Násárétì. In the name of Jesus of Ẹkún Nazareth. rẹ kó dópin lónìí. May an end come to your cry. Ní orúkọ Jésù ti Násárétì. In the name of Jesus of O ò ní Nazareth. sọkún yẹn mọ́. You will not cry. Ní orúkọ Jésù ti In Násárétì. the name of Jesus of Ẹkún Nazareth. yẹn kó dákẹ́ lónìí. May that end come Kó ẹkún yẹn kó di ayọ̀. May that joy turn to Ẹkún yẹn kó di ayọ̀. May that cry turn to Ẹkún yẹn kó di ayọ̀. May that cry turn to Ẹkún yẹn kó di ayọ̀. May that cry turn to Ẹkún yẹn kó di ayọ̀. May that cry turn Ẹkún yẹn kó di ayọ̀. May that cry Mo turn gbàdúrà lórúkọ Jésù. in the name of Ẹkún yẹn kó di ayọ̀. May that cry Yìí ni kọ́rí pọ́ọ́rì ṣáìdà. Ẹkún yẹn kó di ayọ̀. that cry turn Àwọn alágbára tó ló ti o. those powerful Lórí man ka that pọ́ọ́rì ṣáìdà. Àwọn alágbára tó ló ti kí ẹkún yẹn ò ní di ayọ̀. powerful man that said Olúwa kó rán àrá ńlá jáde. May God send that Olúwa rán àrá ńlá jáde. May God send that Olúwa rìn wọ́n kọjá. May God send that Olúwa rìn wọ́n kọjá. May God walk on Alágbára tó dúró sójú ọ̀nà. powerful man that stand Àwọn tó dúró sójú ọ̀nà that yìí. powerful man that stand Tó ló ti o. that says Bẹ́ẹ̀ kò no ní di ayọ̀. that says no Olúwa tàfà lánàá. God send Olúwa ló sàwọn ní ọ̀fà God lójijì. shoot them now Olúwa kò táwọn ní ọ̀fà lọ́wọ́ yìí. them are now Àwọn alágbára tó dúró sójú ọ̀nà those yìí. powerful man Àlè pàwọ́rì sáyà. Ètò ní kò sí ọ̀nà. that said there is no Olúwa way táwọn ní ọ̀fà. May God shoot them now Lójijì táwọn ní ọ̀fà. May God shoot them now Táwọn lọ́fà lónìí. May God shoot them Táwọn lọ́fà lónìí. May God shoot them Ilé bàbá kọ́ sàtàlẹ̀ in the bàbá. name of Jesus. Ohun tó ń bè lọ́wọ́ ẹ̀ tó ò lè san. That get they asking for that you do not have. Jésù ti san gbígbó gbèsè rẹ̀ lórí. Jesus actually done that. Ohun tó ń bè lórí ayé ẹ̀ tó ò lè What san. they are asking for that you are Ohun not. tó ń bè lọ́wọ́ ẹ̀yẹ tó ò lè san. That thing they are asking for that you are not being able. Jésù ti san gbogbo gbèsè God lórí has àgbélébù. paid everything. Jésù ti san gbèsè yẹn. God has paid. Ẹ kú ò lójú ọ̀nà. Say move away Ẹ from kú ò lójú ọ̀nà. move away from Ẹ kú ò lójú ọ̀nà. move away from Ó yá gbàbẹ̀ kọjá. but this Ó yá is kọjá lọ́wọ́lọ́wọ́. need to pass now. Kọjá lọ́wọ́lọ́wọ́ yìí. To pass now. Àṣẹ ìtúsílẹ̀ ni. Receive your Kọjá lọ́wọ́lọ́wọ́ yìí. move now. Ogun yẹn ṣẹ́. That battle is Kọjá
Ogun yẹn ṣẹ́. Ó dẹni ìdáláre. Sọ pé Jésù dá mi láre. Sọ pé Jésù dá mi láre. Sọ pé Jésù dá mi láre. Sọ pé Jésù ti dá mi láre. Sọ jáde lẹ́nu ara rẹ̀. Jésù ti dá mi láre. Jésù ti dá mi láre. Mi ìjìyà mọ́. Mi ìjìyà mọ́. Mi ìsọkún mọ́. Mi ìbànújẹ́ mọ́. Jésù ti dá mi láre. Jésù ti ṣe mí lógo. Mi ìsọkún mọ́. Mi ìjìyà mọ́. Jésù ti dá mi láre. Ó sọkún mọ́. Ó jìyà mọ́. Jésù ti dá ọ láre. Ó sọkún mọ́. Ó ti ṣe é ṣe. Ó ti bọ́ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó jẹ́ kó yọrí sí rere. Jẹ́ kó yọrí. Someone. I pray for you in the name of Jesus. I can see one black goat. I can see one black goat. But the voice I can see as I'm looking at the goat is that he never is stubborn. That he is stubborn. And they want to kill him. This black goat, he is stubborn. This black goat I'm looking at, he is too stubborn. And I'm going to kill him. I now pray. Yeah, we are in the presence of Almighty God. This black goat will not be killed. Say that amen very well. This black goat that says he is stubborn, that is going to kill him. In the name of Jesus. You everybody lift up your voice. Say it is not able. They are not able to. Let this thing become an abomination. May the blood of Jesus redeemed that. The blood of Jesus redeemed that. In the name of Jesus becomes. On la Bible ressort posta. Ibi tí wọ́n sọ pé o ti gbọ́ràn láyé. Yeah, you say you. Ládàá rẹ̀ bá kọ̀mẹ́ntà Luka sẹ́tẹ̀lẹ́bọ̀. Kó di kò ṣe pa. Ọmọ rẹ̀ di kò ṣe pa o. Ìwọ náà ó di kò ṣe pa. Àwọn tó fẹ́ kọ́ ọlọ́gbọ́n kó lóra kó dójú tì wá. Àwọn tó fẹ́ fi àjẹ́ kó lóra kó dójú tì wá. Àwọn tó fẹ́ kọ́ ọlọ́gbọ́n kó lóra kó dójú tì wá. Àwọn tó fẹ́ fi àjẹ́ kó lóra kó dójú tì wá. Ìyanu tiẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀gàn rẹ̀ kó dògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Wọ́n ti pe oṣù yìí ní oṣù ìyanu. They have called this time, this month, a miracle time.
month. Oṣù ẹ̀rí. A month of testimony. A month of testimony. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Olúwa jẹ́ kí tèmi náà sọ mẹ́. Let me be able to have my own testimony. N fẹ́ kó sọ fún Ọlọ́run. I want you to call the name of Jesus. Níbo ló ti fẹ́ sọ ẹ̀rí tiẹ̀ sọ? Where do you want your testimony to come to you? Okay, where do you want ibo ló fẹ́ kí ẹ̀rí rẹ̀ kí o ti wá? Ó yá sọ fún Ọlọ́run báyìí. Tell God now. Olúwa. God. Concerning my papers. Nínú gbàgbà ìwé ìgbélú mò ń gbàdúrà fún. Ìwé ìgbélú mò ń gbàdúrà fún. Concerning my husband. Ní ìwé ọkọ mò ń gbàdúrà fún. Concerning mo fẹ́ lọ pé bá ń yọ Olúwa lógo ní oṣù yìí. I want people to testify to the glory of God in my life. Torí pé o ti sọ bẹ́ẹ̀. Because you have said it. Jẹ́ kó ṣẹ mọ́ mi lára. Let it be unto me. O ti sọ pé gbogbo èèyàn á ní ẹ̀rí. You have said people will have testimony. Mo máa ń wá sínú àdúrà yìí o. And I have come unto this prayer. Bẹ́ẹ̀ pé lẹ́kọ̀ọ̀kan mo máa ń gbórí wọlé. It's not even you don't have come every time. Mo máa ń wá sínú àdúrà yìí o. I come to this prayer every time. Bẹ́ẹ̀ pé mo ti fara mi jì fún bí yìí. I have been mo máa ń wá sínú àdúrà yìí o. I have come to this prayer. Olúwa mo gbàgbọ́. Lord, I believe. Mo gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. I believe your word. Ẹ jẹ́ kébì náà ní ẹ̀rí. Let me have my own testimony. Nínú oṣù yìí. In this month. Ẹ jẹ́ ní ẹ̀rí. Let me have my own testimony. Nínú oṣù yìí. In this month. Ẹ jẹ́ ní ẹ̀rí. Let me have my own testimony. Nínú oṣù yìí ni. In this month. Ẹ gbé tèmi fún mi. Father, give me my own. Bóyá lanu kò sọ bí tó ti fẹ́ rí. Sọ bí tó ti fẹ́ rí ẹ̀rí. Tell God where you want that testimony to come from. Do not Áńgẹ́lì yóò gbé tiẹ̀ lé ọ lọ́wọ́. Angel will give you. Wọ́n náà wá sí ní ẹ̀rí tiẹ̀. Bóyá sọ fún Ọlọ́run. Níbo ló ti fẹ́ ní ẹ̀rí tiẹ̀? Ẹ̀rí ti jáde fún ọ. Ọwọ́ Ọlọ́run ní ire rẹ wà. Ṣé kò fi fún ọ? Manuna makusha tó bẹ̀rù sátẹ́lẹ̀. Father, I need my testimony. Olúwa dá àwọn èèyàn lóhùn bó ṣe ń sọ. Ìwọ Ọlọ́run ìpè dá wọn lóhùn bó ṣe ń sọ. Olúwa sọ fún ọ, Olúwa ṣe fún wọn bẹ́ẹ̀. Ní orúkọ Jésù ẹ̀rí ńlá. Olúwa fún wọn sẹ́. Fún àwọn èèyàn ní ẹ̀rí yìí. Give them this very testimony, O God. Give them this very testimony, O God. Jẹ́ ohun tó ń sọ kó wá sí ìmúṣẹ. Jẹ́ ohun tó ń sọ kó wọ́ kó rí bẹ́ẹ̀. Let it come to pass, O God. What they are saying out of their mouth. Ohun tó ń sọ yẹn. Father, bring it to pass. Father, make it happen. Father, open the doors for it. In the name of Jesus. Father, do it. What they are saying it, O God. Olúwa ṣe nínú oṣù. Rise up the epath of destiny. Rise up epath of fulfillment. In the name of Jesus. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run. Ẹ lọ ṣe kìíní yẹn. Ohun tó ń sọ yẹn. Ẹ lọ ṣe. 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 Ẹ dá wọn lóhùn. Ẹ dá wọn lóhùn. Ẹ dá wọn lóhùn fún. Ní orúkọ Jésù. Ó dẹ kó ní ẹ̀rí. Lórí nǹkan yẹn kó ní ẹ̀rí. Adínáwó kúrò lọ́nà. Adènà ní kúrò lọ́nà. Wọ́n ní rí ọ̀pá. Wọ́n ní rí ọmú. Wọ́n ní rí ọ̀pá. In the name of Jesus. Wọ́n ní rí ọ̀pá. Wọ́n ní rí ọmú. Ní orúkọ Jésù. Wọ́n ní rí ọ̀pá. Wọ́n ní rí ọmú. Ní orúkọ Jésù. Adínáwó kúrò lọ́nà. Let it come to pass. May you see the glory of God. May you see the blessing of God. May you see the breakthrough of God in your life. In the name of Jesus, it shall surely come to pass. Torí pé ẹ̀bẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, ọwọ́ Ọlọ́run tó ní ilẹ̀ ti bèrè, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà, ẹ̀rí gbà. In this very month, ẹ̀rí gbà. In this very month, ẹ̀rí gbà. Ọ̀nà yẹn kó ṣí. Let those doors open. Ọ̀nà ìwé ìgbélu ẹ̀ kó ṣí. Let it open in the name of Jesus. Thank you, my Father, you will do this. Thank you, my Father, you will do this. Ọlọ́run mo dúpẹ́ pé wàá ṣe léyìí. Thank you, my Father, you will complete this. Bàbá mo gba ọ̀rọ̀ ẹ pé ọ̀rọ̀ rẹ kò kiri ò lọ láìṣẹ. O ní ó rán ọ̀rọ̀ rẹ. You sent your word and your word healed them. O ní ó rán ọ̀rọ̀ rẹ. O ní ọ̀rọ̀ rẹ. Ó sì mú wọn ní ara dá. Ọ̀rọ̀ rẹ ti jáde pé gbogbo àwọn tó bá béèrè ní oṣù yìí. Nínú oṣù yìí gbogbo àwọn tó wá sínú àdúrà yìí. Wọ́n á ní ẹ̀rí. A gba ọ̀rọ̀ yẹn gbọ́ torí pé ìwọ alágbà ni ọ́. A sọ̀rọ̀ ṣẹ́ ni ọ́. And I believe in the life of everyone that key to this, they will experience a miracle. Amen. They will experience joy. Amen. They will experience fulfillment. Amen. They will experience success. Amen. In the name of Jesus. Ọ̀nà àbáyọ rẹ là, ọ̀nà ògo rẹ ṣí. Ọ̀nà àbáyọ rẹ là, ọ̀nà ògo rẹ ṣí. Ọ̀nà àbáyọ rẹ là, ọ̀nà ògo rẹ ṣí. Your doors open. Your doors of miracle. Amen. Your doors of fulfillment. Amen. Your doors of breakthrough. Amen. Your doors of success. Amen. Receive it. Amen. The doors open for you. Ọ̀nà ńlá fún ọ. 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 Ọ̀nà ṣí fún ọ. Ọ̀nà ṣí fún ọ. Kò gbúdọ̀ pé kéèyàn gbàdúrà mẹ́wàá kó gbàwẹ̀ kíkàdúrà tó gbà. Listen. Kò yẹ kéèyàn gbàdúrà kádúrà tó gbà. Lóòótọ́ Olúwa ní kéèyàn gbàdúrà láìsinmi láṣẹ àyẹ̀rẹ̀. I mean, it's a continuous thing. Prayer is a continuous thing in our life.
bọ̀ pé kéèyàn jìyà kó lọ sọ́tún kó lọ sósì kán gbà ń gbò kán gbà á mú kádùá tó gbà èèyàn lè sọ fún Ọlọ́run ṣe ìyanu yóò sì ṣe lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn lè sọ pé ṣe ìyá bèrè nǹkan báyìí á sì ṣe hallelujah bẹ́ẹ̀ ni lórúkọ Jésù ohun tẹ́ sọ jáde yẹn that very thing that you just mentioned today before the Lord kọ́ lọ́run kò fẹ́ fún you that very thing that you just mentioned out of your mouth that you ask the Lord to just do for you kò báyìí kò tí ń sọ lógún ọdún ló ti ń sọ kínní yẹn even though you have been saying it for 20 years but today in his infinite mercy nínú àánú Ọlọ́run receive that blessing receive that joy receive that breakthrough in infinite mercy of God ní kò báyìí kò tí sunkún sí o ti gbàwẹ̀ bíríbírí o ti gbọ́ oríṣiríṣi in just infinite mercy of the Lord mo bẹ̀ lọ́wọ́ Ọlọ́run no matter the years that you have been asking for this kò bá ṣe pé o ti gbàgbé pa kí ló pásítọ̀ yẹn sọ sínú àdúrà ilé ìlàkọ̀dá pásítọ̀ yẹn bá sọ fún mi orí òkè tí àwọn wòlíì ńlá láti mo ti tó wájú ẹ̀ orí òkè tí mo ti lọ ọ̀rọ̀ gbogbo báyìí kò bá jẹ́ bẹ́ẹ̀ mo wá sọ lónìí nínú àgbẹ̀ pé kó lè mọ̀ pé àánú Ọlọ́run pọ̀ àánú ni àánú ló máa ń wá àánú Ọlọ́run wọ orí lónìí the mercy of God locate you ní orúkọ Jésù èmi ohun tó sọ yẹn láìpẹ́ láì jìnnà ó di mímọ̀ fún ọ. I call it out right now in the name of Jesus. I call it to the glory of the Lord. I call it out to the praise of Him, to the praise of Jehovah God. That very thing that you have been praying for. Ohun tẹ́ ń gbàdúrà fún yẹn, tó ti pẹ́ lọ́jọ́ pípẹ́ yẹn, tó ti sunkún sórí ẹ̀, tó ti gbàwẹ̀, tó ti pé bá tó ti dìbò lọ́jọ́ pé ìrètí ti fẹ́ sọnù. Pé àṣé kíní ìṣú lè ṣẹlẹ̀ mọ́, ṣé mo tún lè rí kíní yẹn mọ́, ṣé kíní ìṣú lè wà mọ́ ní orúkọ Jésù in God's infinite mercy nínú àánú Ọlọ́run. In God's infinite mercy nínú àánú Olódùmarè ó yá kíkíní ẹ kó sọ̀kalẹ̀ wá lọ ní orúkọ Jésù kó sọ̀kalẹ̀ wá ó yẹ rí gbànú àánú receive it in the mercy of God receive it in the mercy of God let heaven arrange it and complete it let heaven arrange it and perfect it let heaven arrange it and do it. Your own is testimony. Your own is testimony. Your portion is testimony. Your own is testimony. It has settled. Heaven settled it. God's complete it. God perfect it. God give it to you. Orúkọ Olúwa di mímọ̀ nínú ayé ẹ lónìí o. Ó gba àmì tuntun látòní lọ. Orúkọ Olúwa di mímọ̀ nínú ayé ẹ lónìí o. Ó gba àmì tuntun látòní lọ. Orúkọ Olúwa di mímọ̀ nínú ayé ẹ lónìí o. Ó gba àmì ìrànwọ́ látòní lọ. Ayé á bẹ̀rẹ̀ sí ràn ẹ́ lọ́wọ́. Orúkọ Olúwa di mímọ̀ nínú ayé ẹ lónìí o. Ayé á bẹ̀rẹ̀ sí ràn ẹ́ lọ́wọ́. You begin to see helpers of destiny. Wà á bẹ̀rẹ̀ sí rí ọ̀ràn lọ́wọ́. Orúkọ Olúwa di mímọ̀ nínú ayé ẹ lónìí o. Ní orúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ yóò bẹ̀rẹ̀ sí dé báyìí lọ́tùn lósì ni ẹ rí ìrànlọ́wọ́ Olúwa agbára Olúwa ògo Olúwa ẹwọ Olúwa ó jẹ́ ti ìpín yín lónìí ẹ ráàánú gbà gbogbo aṣọ ìbòjú ó kú látòní lọ so shall it be in Jesus' name we pray. Tí n bá ní kó kí hallelujah mẹ́ta if I say shout 3 hallelujah n fẹ́ kó kàkílẹ̀ ń bọ̀ ẹ wá sọ pé kí ló ń ṣe ọ́ hallelujah. Mẹ́kò kí hallelujah yìí mẹ́ta just 3 hallelujah mẹ́kò kí hallelujah yẹn mẹ́kò kí hallelujah ìṣẹ́gun wà nù ẹ̀ there's a healing in it hallelujah just 3 hallelujah for you mẹ́kò hallelujah mẹ́kò kíní bọ̀ ẹ̀ kọ́ wọn pé màmá kíní kí ló dé sọ pé wàá má wọrí kí wà gbọ́ láìpẹ́ yìí líparu satoli àkóṣàndàlẹ̀ ìṣẹ́gun wà nù hallelujah just mẹ́ta ni mẹ́kò kí hallelujah mẹ́ta yẹn ó yá hallelujah nígbà kíní hallelujah. Hallelujah! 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 Thank you, Jesus. Thank you, my Father. Hallelujah. I don't know anyone have a testimony today. You can call on the Facebook. You can only call on Facebook. You don't call on the line. Because the back, I try to don't use my line, but you can break up money. But I don't know. That's why I switched my phone to so you can call on Facebook anyone or you can text me. Hallelujah. I know this month is a month of our testimony. You need to give your testimony. Pastor, you'll be on the line. Praise the Lord. Don't worry. You'll be on the line. Praise the Lord. Praise the Lord. Is anyone that will have a testimony? You can call on Facebook.
You can call on Facebook, or you can text. Let me see if I touched my phone. It's going to cut it out. Hallelujah. Praise. Or you can text me, or you can call next week. But before tomorrow, starting on Monday, from Monday, I told you go and get a clothes. Elora show. If you have it at home, it's okay. Kò bá jẹ́ èrò, Ọlọ́run ò fi ọ́ sí wàhálà. Kò bá jẹ́ èrò lóru mọ́ra, it's okay. Rapper, ṣé rapper ni? Rapper. Kò bá jẹ́ rapper. Kò bá jẹ́ rapper ni. Elora rapper yẹn. Ọkù nílé. Tó o ti fi sọ́run ẹ̀rí, you have never wear it before. O ti worry. From Monday we start the prayer. On Monday, we begin to pray that God of heaven to clothe you. Ọlọ́run kó wọ̀ ọ́ láṣọ. Ó dẹ̀ wá pé Ọlọ́run yóò da aṣọ ńlá ru ọ. Aṣọ ẹ̀gàn yẹn, àwa mú kúrò. The Lord God of heaven is going to clothe you with a new cloth and take away the shame cloth out of your life. That shameful cloth on you, He will take it off and clothe your life. Starting on Monday, and also remember, just 3 days. Monday, Amabelale Monday, which is Monday, your Monday. I don't know where your country. Monday, Tuesday, and Wednesday. That Bible study on Wednesday, we're going to see how it's going to work out on Wednesday. Hallelujah. I know it's a Bible study, but we see it. But I know Tuesday, Wednesday, Monday, Tuesday, Wednesday, and also I declare Monday you are fasting. To your own level, hallelujah. To your own standard. Say, Pastor, to your own point, hallelujah. But remember, you are fasting on Monday, and also you invite your friends. Begin to tell people now about it. Call your friends and family, and I know that Lord Jehovah God will help us in Jesus' name. And also, if you want to be a blessing, which I encourage everyone, to be a blessing, support the work of God. Because like this one, there's a new thing should be happen on it. I told you there's nothing free. If you can't cut off, you can't let it speaking in tongue around, that's why they have money. Don't tell them to win. Please, you back gospel. Jesus not na put you. Jesus go ní only treasurer. Jesus go ní treasurer. Kí ló fi treasurer sí? Ìgbà tó fẹ́ fún wọn lóúnjẹ ó ní kó lọ wo account ṣó wà ńbẹ̀. Ó ní owó ta ní kò lè tó àwọn èèyàn. Even tó bá ti ra oúnjẹ jìnnà, ibi tó ti bá ra oúnjẹ yẹn is far. Okay, ẹ má worry. Jẹ́ kí n kọjú sọ́run. Ó sì kọjú sí ọ̀run. Nǹkan di púpọ̀. Hallelujah. Ìgbà tó béèrè owó lọ́wọ́ ẹ̀ náà. Ṣé owó kò fi ó ní ẹ fi Késárì tí mo ṣe Késárì. Ẹ fi ti Ọlọ́run tó ń ṣe fún ti Ọlọ́run. Kí ni ti Ọlọ́run? Kì í ṣe Késárì. Ìdá mẹ́wàá ẹ̀ in your church. Offering ẹ̀ tí Ọlọ́run wà bẹ́ẹ̀. Má jẹ ti Ọlọ́run mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ owó ń kó ní gbogbo rẹ̀. Yáká. Tí Ọlọ́run dà gbogbo ẹni ti di méjì ọ. Lò ń lò bẹ́ẹ̀. Lò ń gbé ọ̀hún. Má gbé ọ̀hún mọ́. Kò ní ra ọlọ́fun. Hallelujah. Praise the Lord. Ẹ fi ti Ọlọ́run fún Ọlọ́run. Ẹ fi ti ara ẹ fún ara ẹ. Ìwọ náà tọ́jú ara rẹ. Hallelujah. Tọ́jú àwọn tó wà lágbè ẹ. Tọ́jú the people around you. Bless them. Be a blessing to people around you. Hallelujah. Hallelujah. And I know Jehovah God will do great things in your life. Is anyone calling for testimony or you texting me? Let me leave. I know that the Lord Jehovah God go to the next week. Go to next week Saturday. Wà ní ẹ̀rí ńlá ṣàmì sọ àmì ní ìgbà mẹ́ta gbé mi. Amen. Kó tó di next week Saturday. Àṣẹ ọ̀rọ̀ ni. Kó tó di next week Saturday. But make sure kó sọ. Kó tó di next week Saturday. Wà ní ẹ̀rí. Amen. Mi gbọ́ dáadáa. Ẹ sọ bẹ́ẹ̀. Amen. Kó tó di next week Saturday. Lórúkọ Jésù. Ẹ ní ẹ̀rí ńlá. Amen. Sọ bẹ́ẹ̀. Kó tó di next week Saturday. Mo ti ní ẹ̀rí ńlá. Amen. Kó tó di next week Saturday. Lórúkọ Jésù ẹ ti ní ẹ̀rí ńlá. Àmín. Kó tó di next week Saturday. Ní orúkọ Jésù o ní ẹ̀rí ńlá. Àmín. Mo tó wọ́n jẹ́ pé kóṣù yìí tó parí o di ẹni tó lóyún. Àmín. O tí ì lóyún ẹlòmíì mo bẹ́ẹ̀ nìkan sọ o tí ì lóyún rí. Pọ́npẹ́ oyún ẹlòmíì tí ẹni ó ń jábọ́ ṣùgbọ́n ìwọ ò ní rí kó pé nǹkan dúró o ní àṣẹ ọ̀rọ̀ ni. Mo sọ àsọtẹ́lẹ̀ mo dúró lórúkọ Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́. Ní orúkọ Jésù o lóyún rí kò yẹ kó bẹ́ẹ̀ pé mò ń ní ó ń bàjẹ́ kò tiẹ̀ dúró kò dúró rí káì màkàrí pàórì sáì ní èrè àkúṣáìdà
ní orúkọ Jésù agbára àjíǹde gbé ọwọ́ àmín ṣàmìládá mo pa ní àṣẹ ni mo sọ̀rọ̀ àṣẹ jáde mo sọ níwájú ẹni tó rán mi o ní orúkọ Jésù mo sọ I release a word of authority before the one that sent me ẹni tó rán mi níṣẹ́ mo sọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Jésù báorí káórí ṣáìdà tàndália kúṣetẹ́lì bùkúpálíà ní orúkọ Jésù ọ̀run gbé ọwọ́ àmín ìwọ tó o sì wá nìyẹn tó ń bàjẹ́ mọ́ ọ lára ní orúkọ Jésù ó dúró àmín elia kúṣadẹ́lì bàkásàdà mo pa ní àṣẹ ni wàá rọmọ gbẹjọ àmín gbogbo májẹ̀mú pé ò ní bímọ láyé pé kò gbàgbé ẹ ní orúkọ Jésù mo dúró níwájú ẹni tó rán mi torí mo pàdé ẹ ogun tí n bá pàdé olóhùn ó ṣẹ ní orúkọ Jésù malia power cider ní orúkọ Jésù ogun yẹn wọlẹ̀ àmín ọ̀run gbé ogun yẹn mì àmín ogun yẹn wọlẹ̀ àmín ọ̀run gbé ogun yẹn mì àmín ní orúkọ Jésù ọ̀run bá ogun yẹn wí àmín Olúwa bá ogun yẹn wí àmín Ọlọ́run ò sọ fún pé eléyìí ni òun níṣẹ́gun ẹ̀ kò sọ pé tó eléyìí ni òun níṣẹ́gun ẹ̀ ó ní máa lọ tú wọn sílẹ̀ ní mo pàdé ẹ lónìí mi ì rí ẹ lójúkorojú ṣùgbọ́n mo orí mi ó sì gbóhùn mi ní orúkọ Jésù I decree by the authority of the Lord ogun yìí pòòrọ̀ ọmọ bí ogun ìpòòrọ̀ ọmọ bí kò tí ń wọ́n ọmọ láti jọ yìí that you have been trusting God for the fruit of your womb ogun ìpè ìwé ìgbélu yẹn ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ bí ogun tó ti dàbí ogun tó dàbí ogun àmúbọ̀ ogun mọ́rin ṣe mo pàdé ẹ lórúkọ Jésù líka power cider ẹ tó ṣáájú mi ètò sọ pé òun ó tẹ̀lé mi máa ní power cider ó yọjú sí ogun ẹ lónìí ogun yẹn dogun ìgbàgbé àmín ó lórúkọ Jésù ogun yẹn dogun ìgbàgbé àmín Olúwa kọlù ogun náà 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 àmín Olúwa rìn kọjá àmín ẹni tó bá sọ pé wọn gbógun ẹ dìde ìdí kọrí power cider ẹnikẹ́ni tó bá ní wọn gbógun ẹ dìde padà ní orúkọ Jésù ẹnikẹ́ni tó bá ní wọn gbógun tí Olúwa sẹ́nu ayé ẹ lónìí ní kaparu sátẹ́lìà ẹnikẹ́ni tó ní wọn gbógun ẹ dìde ní orúkọ Jésù ọ̀fọ̀ Ọlọ́run kò mú àmín ọ̀fọ̀ Ọlọ́run kò mú àmín I command the authority of the Lord the sword of the Lord and the arrow of the Lord ní orúkọ Jésù ó mú ẹni náà mọ́lẹ̀ àmín ìwọ ti bọ́ àmín má fẹnu ara ẹ tí ẹ ṣe abẹ́ mọ́ Olúwa ti tú ọ sílẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ já lónìí ó dẹni ìdáláre ó dẹni ìṣòrogo ó dẹni ìbùkún ó sì dẹni ọlá ipò ẹ láyé Olúwa mú ẹ wọnú ẹ lọ ipò tó yẹ kó ti wà yẹn your position Olúwa mú ẹ wọnú ipò rẹ lọ ipò tó yẹ kó wà ipò tó yẹ kó ọmọ yẹn wà Olúwa mú ọmọ yẹn wọnú ipò yẹn lọ ọ̀run mú ẹ wọnú ipò yẹn lọ ogun ẹ ṣàpàlàtà ó dẹni ìdáláre o ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ rẹ jà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ rẹ jà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ rẹ jà ó dẹni ìdáláre ọwọ́ Olúwa kàn ọ́ ọwọ́ Olúwa kàn ọ́ Olúwa farahàn ayé bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah. Lastly ẹ bá ń gbàdúrà fẹ́nìkan ó wà lọ́sípítù ẹ porúkọ Jésù kólúwa kó yí ikú dà lórí ẹ ọfà òkùnkùn kólúwa mú kó lára rẹ̀ ẹni mi lè worúkọ ẹni yẹn ló mi lè worúkọ ẹni yẹn mi lè orí fóònù yẹn ló wà so I can't look at it ẹni tó wà lọ́sípítù yẹn ẹ bá ń gbàdúrà fún ọfà òkùnkùn gbúdọ̀ mú ọ̀tá ò gbúdọ̀ yayọ̀ ṣẹ́gun lórí ẹni yẹn ọba tó yí Ẹsẹkáyà ọba tó yí Ẹsẹkáyà dànù ikú lórí arábìnrin yìí Olúwa bá mi yí dànù ikú lórí Olúwa bá mi Ẹsẹkáyà wọn ló kú ni ṣùgbọ́n ó pe Olúwa ẹni iṣẹ́ Olúwa ló ń ṣe ọfà ọ̀tá yìí ò gbúdọ̀ bá àwọn tó kóra wọn jọ yìí kò gbúdọ̀ yọ ṣẹ́gun lórí ẹni yìí fún mi ẹni yìí kó kọ́lọ̀ kó iṣẹ́ Olúwa ló ń ṣe ìkàpà gbàtẹ́ni ẹ̀ ń bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n ní ọfà rí wọ́n kan ni máàlì kórè ṣáìdà ọfà yóò gbúdọ̀ borí ẹ̀ ọ̀run gbé jáde kó mẹ́ ọ̀run gbé ẹ kò gbúdọ̀ ṣiṣẹ́ ṣe iṣẹ́ Olúwa ló ń ṣe àwọn tó lóun kọ̀ lẹ́kọ̀ọ́ báàlì ka ṣáìdà ẹ bá ń gbàdúrà ọ̀run bá ń gbé jáde ọfà òkùnkùn ikú ò gbúdọ̀ gbé jẹ ìwọ ilẹ̀ á bá ọ sọ̀rọ̀ ó di èèwọ̀ o ìwọ ilẹ̀ á bá ọ sọ̀rọ̀ ó di èèwọ̀
ìwọ ilẹ̀ abá ọ sọ̀rọ̀ ó di èèwọ̀ ìkàpàrú sátálíà ìwọ ilẹ̀ abá ọ sọ̀rọ̀ ó di èèwọ̀ òbúrò gbẹjẹ ó tó balẹ̀ sọ nítorí tiẹ̀ ọ̀run kọ̀ lónìí ìlàbàkọ̀ santolẹ̀ kàpà màtótótótórí kàpà nìkẹ́rì bàkú ṣètìlẹ̀ ó tó bá ilẹ̀ sọ nítorí ẹni yìí ó tó bá ilẹ̀ sọ nítorí àwọn tó kóra wọn jọ tó bá ilẹ̀ sọ nítorí ẹni yìí ọ̀run kọ̀ lónìí ọ̀run ló ti o Ẹ̀sìkáyà jáde ní tiẹ̀ yóò jáde apàṣẹ olúwa ní kàpàrú sátà níbi tó sùn sí onísọ kìkì ọ̀rọ̀ kan ó ní ọ̀rọ̀ ara rẹ̀ ó sì dá asọ̀rọ̀ Jésù jáde olúwa gbé dìde áńgẹ́lì Ọlọ́run ẹ lọ fọwọ́ kàn angels of God ẹ lọ fọwọ́ kàn ẹ fà dìde kúrò nípa òkú ẹ fà dìde iṣẹ́ òkùnkùn bàjẹ́ ẹ ra ẹ̀mí rẹ̀ padà bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù olúwa wa àmín lórúkọ Jésù hallelujah praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú and the Lord will help us in Jesus' name and the Lord will do great things for us. Gbogbo ẹni tẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ gbogbo ẹni tẹ́ pé we need this we need that and you are responding to it pé kó má bàjẹ́ inú oṣù yìí náà you respond to it gbogbo ẹni tẹ́ ti fẹ́ ṣe lórúkọ Jésù mo gbàdúrà ìbùkún Ọlọ́run kó jẹ́ títí yín ògo Ọlọ́run kó jẹ́ títí yín ojú òní tì yín iṣẹ́ Olúwa ni kó Olúwa kó ṣe tíṣẹ́ tì yín fún yín iṣẹ́ títí yín kó bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa àmín Olúwa kó yọ omi ẹ símọ́ omi ẹ dágbára ó di ìyanu Jésù Olúwa wa àmín lórúkọ Jésù sọ pé àdúrà mi ti gbà Olúwa ṣe mí lógo ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi àdúrà mi ti gbà my prayer has answered the Lord crown me with glory the Lord crown me with glory the Lord crown me with glory àdúrà mi ti gbà Olúwa ṣe mí lógo ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi great things manifest in my life bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín Olúwa ẹ ti tóbi tó mo ti ṣe orí ọ̀fẹ́ o Olúwa ẹ ti tóbi tó ayé kò gbà yín ọ̀run kò gbà yín Olúwa ẹ ti tóbi tó Bàbá Olúwa ẹ ti tóbi tó Olúwa ẹ ti tóbi tó ayé kò gbà yín ọ̀run kò gbà yín Olúwa ẹ ti tóbi tó ẹ má jẹ́ ká lọ́nu sáfìsì lẹ́yìn Olúwa ẹ ti tóbi tó Olúwa ẹ ti tóbi tó ayé kò gbà yín ọ̀run kò gbà yín Olúwa ẹ ti tóbi tó ó tóbi Olúwa ẹ ti tóbi tó Bàbá Olúwa ẹ ti tóbi tó ayé kò gbà yín ọ̀run kò gbà yín Olúwa ẹ ti tóbi tó. Níbi tó dúró sí yẹn ayọ̀ àwa bẹ́ẹ̀ nínú ilé yẹn ayọ̀ àwọlé wa bẹ́ẹ̀ ibi tó dúró sí yẹn ayọ̀ Ọlọ́run yóò bọ̀ ọ́n bẹ̀. God bless you, thank you, God bless you, bye bye, ó dàbọ̀ kíákíá. God bless you, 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 God bless you.